Ẹ káàárọ̀ ẹ̀yin èèyàn mi, a kú ojúmọ́ o. A kú ojúmọ́. Ṣé dáadáa mo bá yín? A kú ojúmọ́ o. Ojúmọ́ ire ló mọ́ gbogbo wa. Ọmọ yín olólùfẹ́ yín Ajokeade, òun ló tún dé o. Mo kí gbogbo ilé o, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú gbogbo ìgbà. Technology, bí mo ti ṣe máa ń sọ, ló kọlura wọn lálẹ́ àná. Ìyẹn ni kinní yẹn ṣe pajúdé. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a tún padà sórí ètò. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ a fàdúrà síwájú. Ẹ rí i pé ọmọ yín bó ṣe wà gédégbé nìyí. Bójú ẹ̀ ṣe máa ń rí nìyí tí ò bá kun nǹkan kan natural. Ẹ ṣé, mo kí gbogbo yín. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi t'Olúwa síwájú, torí mo jí lónìí o bàbá Ọlọ́run, mo wá fọpẹ́ fún ọ o. Ojú ayọ̀ ló mọ́ mi o, mo wá yìn ọ́ lógo bàbá. Ọpẹ́ ló yẹ bàbá, ọpẹ́ ló yẹ ẹrú, ká ṣáà sì máa dúpẹ́. Lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, Olúwa Ọlọ́run àánú, Olúwa Ọlọ́run òkìkí mọ́lẹ̀. Ọba kiri ṣoore aṣoore kiri ọ̀gbàgbà tí ń gbọ́mọ rẹ̀ ní inú ọ̀fìn. Ọba aládé wúrà, ọba aládé àrísásí. Mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo Olódùmarè. Nítorí pé a sùn láyọ̀, a tún jí láyọ̀. Ọ̀pọ̀ ló sùn tí ò jí, kì í ṣe mímọ̀ ṣe wa. A wá dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú tí à ń rí gbà. Ǹjẹ́ lórúkọ ti Jésù Kristi ọmọ Ọlọ́run, à ń ké pè yín pé gbogbo ogunkógun tó lè fẹ́ dìde sí wa níbi gbogbo, èyí tá a mọ̀ àti èyí tí a mọ̀, Olúwa bá wa tẹ̀ wọ́n rì. Olúwa tẹ̀ wọ́n rì. Olúwa bá wa dójú tì àwọn ẹni ibi, bá wa dójú àwọn aṣèbàjẹ́, bá wa dójú tì wọ́n. Àwọn onímẹ̀lẹ́ èèyàn, àwọn afọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tó lè jáde lójú ọlọ́rọ̀ kan sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, kan bọ́ sí gbangba tó jẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́, ẹ̀yìn náà ti máa bá tènìyàn jẹ́. Olúwa, irú àwọn báwọn ìṣe wọn mọ́ ṣe Elédùmarè. Wọ́n ní olóòótọ́ kò ń lẹ́nì. Wọ́n ní kéyín pọ̀ rẹpẹtẹ, òun kọ́ kínní. Ìbá ṣe méjì tó bá ti dágájíá. Níbi tó bá ti gbé sọ̀rọ̀ òtítọ́, bí ọ̀rọ̀ bàbá Ebenezer Obey, ọwọ́ ènìyàn ò ní dúró ń bẹ̀. Ṣùgbọ́n bí tó bá ti jẹ́ pé kán máa tànyàn, kán máa gbé èèyàn mọ́ra, kán máa fi irọ́, kán máa fi kó èèyàn jọ, kán má lè sọ òtítọ́, àwọn èèyàn ò ní dúró ń bẹ̀. Ṣùgbọ́n ìwọ Olúwa, ìwọ ni Ọlọ́run ọba arínúróde, olùmọ̀ràn ọkàn. Ìwọ ló máa ṣèdájọ́ fún oníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
mo wá ké pè ọ́ ní àárọ̀ yìí Olódùmarè wípé gbogbo ogun kógun tó lè fẹ́ dìde lórí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, lórí bàbá Akíntóyè àti àwọn olótìtọ́ èèyàn, Olúwa gbérànlọ́wọ́ ẹ dìde fún wọn. Ṣẹ́gun rírí kó ṣẹ́gun àìrí. Ogun láàárín ọmọ Yorùbá tó ń gbé dìde sí àwọn wọ̀nyí, sí àwọn olótìtọ́, ìmọ̀ wọn kó má jọ lórí wọn, kó má jọ lórí mi, kó má jọ lórí àwọn olólùfẹ́ mi. Wọ́n ní ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá gbèrú ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Bẹ́ẹ̀ ni, Olúwa ni mo bá dúró. Ìmọ̀kímọ̀, ètekéte kò ní jọ, kò ní ṣẹ lórúkọ Jésù. Torí pé kí ni? Olúwa ń bẹ láàyè. Bàbá ń bẹ láàyè lórí ìtẹ́. Fún ìdí èyí Ọlọ́run, mo tọrọ, mo bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ìkọ́kọ́ ìbábá, lọ́rọ̀ lérò àti ní ìṣe. Olúwa ẹ wá dáríjì, ẹ dáríjì, ẹ fi àánú gbọ́ tiwa, ẹ fi wá mọ̀nà, ẹ tọ́ wa sọ́nà. Ayọ̀ ni tọmọ Ọlọ́run. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ bàbá, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Bẹ́ẹ̀ ni, ó yẹ ká dúpẹ́. Torí pé àrá sán, ìjì jà kò gbé wa lọ. Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba o? Ta la bá fi ọ́ wé bàbá, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé bàbá, ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Kò sáláfiwé, kò sẹ́ni tá lè fi bàbá wé. Nítorí náà a dúpẹ́ lọ́wọ́ yín pé a tún sùn láyọ̀ àti láyọ̀ sẹ́ bàbá, pé mo tún padà sórí ètò mi pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ìmọ̀ ọ̀tá ò lè jọ, ìmọ̀ ọ̀tá ò lè ṣẹ, àdàbí tí ò bá kí ń ṣe lórí òtítọ́. Torí ìdí èyí, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi ká lọ, ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́ orin yìí, orin aládùn. Ẹ jẹ́ ká gbọ́ orin aládùn. Ẹ̀mí mímọ́ wá tẹ̀lé mi, ẹ̀mí mímọ́ rẹ̀ Olúwa bẹ́ẹ̀ wá ni. bà lé mi o. Ẹni tẹ́mi mímọ́ rẹ̀ bá bà lé, Bẹ́ẹ̀ ni Olúwa. kó máa ní ìṣòro kan. Jésù, ẹ̀mí mímọ́ rẹ̀ wá bà lé mi o. Onílé ọlá, Kábíyèsí èmi bàbá. tara mo béèrè fún ẹ̀mí mímọ́ Mo rẹ̀. tọrọ fẹ́mi mímọ́ rẹ. Àrẹ̀mọlẹ́kún, àríró àlá, ọkàn kókókì, ọba tí ìfọba jẹ́, ọba tẹ́nìkan ò lè rà lóye láéláé. Kábíyèsí Arúgbó Olódùmarè. ọjọ́ àwúwo màmá ṣe pé, Kábíyèsí ọba tó Olódùmarè. tóbi tóbi tẹ̀rù kò gbà, tó wá Olódùmarè. fíra rẹ̀ káàkiri àgbáláyé. Kábíyèsí bàbá. Òkìkí àkàkà, Elédùmarè
Yahuta bíbù náà ni làbà bí Júdì náà. Yahula alẹ́ tìrì mu èmi ṣe bàbá Ọlọ́run ọba. Wàlíra alẹ́kùn ajá mọ́sìrì já àlèwà kádìrì. Wàhábà ní ìjà àlèká àlèmọ́ dà àsùjá. Ọmọ ológo, ògùn òní kúkúkú kọ́mọ ẹja má lè wẹ́ o. Ó ṣe wọ̀. Ìgò ní kí gágá kọ́mọ ẹran kó má lè làgbójá. Bẹ́ẹ̀ ni bàbá. Ó ti wù kógun ayé kó lè tó. Ọmọ ológo, ògo tèmi á borí ogun. Ògo ayé ẹ̀bìlà o. Ẹ̀bìlà fọ́mọ ológo, mo fẹ́ wọ́ Àánú ògo. lọ. Ẹ̀mí ọ̀run gbàdúrà wa o. Wá gbénu ilé yìí. Sọ̀kalẹ̀ pẹ̀lú agbára rẹ̀ òye. Wá ẹ̀mí mímọ́ wá. Wá ẹ̀mí mímọ́ wá o. Wá ẹ̀mí mímọ́ wá. Sọ̀kalẹ̀ pẹ̀lú agbára rẹ̀ o. Wá ẹ̀mí mímọ́ wá. Jáwá lè sára àṣírò láìkàdá ògbóníṣẹ́ ńlá. Bírímà náà á sí mi o. Já ara olè sábà, àwa olè já o. Ọba ládé ládé. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá o. Ìwà bá wà pé olùtúnú lásòdè ọ̀rọ̀ ìwọ la fẹ́ rí. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá o. Ìwà bá wà pé olùtúnú lásòdè ọ̀rọ̀ ìwọ la fẹ́ rí. Ìwọ la fẹ́ rí ẹ̀mí mímọ́ látọ̀run wá o. Ẹ̀mí olùtùnú tàbí fìrà Jésù Kristi ọ̀pọ̀ òfin. Èyí tó ṣàtọ̀nà fún gbogbo wa níbi gbogbo lọ́dún gbogbo. Èyí tó gbénu ènìyàn tàbí wà bí ọmọ Ọlọ́run. Èyí tàbí ṣe mímọ́ níbi táwọn fi kó wa o. Èyí tá máa fi jí ìwé mọ́ ní ìbẹ̀rù bí olùkọ́ nípa. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá o. Àwa gbé. Ìtìlú lásòdè ọ̀rọ̀ ìwọ la fẹ́ rí. Ó máa pa mí lẹ́kún. Ó máa pa mí lẹ́kún. Àrídùnnú mi ò ní ilé ayé. Ó máa pa mí lẹ́kún. Elédùmarè. Ó máa pa mí. Ẹ ṣàmì ẹ̀yin èèyàn mi, ẹ ṣàmì. Gbogbo àbíyamọ tó ń gbà mí lẹ̀ ní o. Ká ò mà ní máa bọ́jì ọmọ lọ́lá Elédùmarè. Àmì àṣẹ, ẹ ṣàmì ẹ̀yin èèyàn mi, ẹ ṣàmì àní mo bò. Ìyàwó ilé tó ń gbà mí lọ́wọ́lọ́wọ́. Ìwà ò máa ní máa bọ́jì ọmọ Àṣẹ. lọ́lá Elédùmarè ọba. Gbogbo ọba tó ń gbà mí lòdì o. Ó mà ní káwọn ọmọ bòjì aya. Ó máa pa mí lẹ́kún. Ó máa pa mí lẹ́kún. Àrídùnnú mi ò ní ilé ayé. Ó máa pa mí lẹ́kún. Elédùmarè. Ó máa pa mí lẹ́kún. Má jà sọkún. Ó máa pa mí lẹ́kún. Nínú ọdún tí mo wà yìí o. Má má jà sọkún. Ó máa pa mí lẹ́kún. Ìrìnkújú gbẹ́jẹ̀rẹ̀ ọ̀pọ̀ ìtọ́lẹ̀ ọ̀wọ́ ní sẹ́lẹ̀. Má jẹ́ bá wà bàbànújẹ́ nínú ọ̀sùn tí mo wà yìí Elédùmarè. Inú ọdún tuntun tí mo wà yìí. Ẹ̀rí mo bá bó ṣe ládùn ìṣẹ́ lóko mi. Má má jẹ́ sọkún lórí ọmọ. Má má jẹ́ báwọn ọmọ kò ní ọmọ.
Ọ̀pọ̀ ló sáré wá ọ̀gá ẹyọ sí ẹyọ ẹyọ. àgbáyé. Wọ́n ní níbo lọ́lọ́run tó kó tèmi jà wá. Ọlọ́run tètè kó ń pẹ̀lẹ́ mi bàbá. Nídìílé bàbá tí wọ́n ti bí mi, wọ́n ti sọ̀rọ̀ ẹ̀kọ́ sí mi. Mo ti dé Ọlọ́run ìmọ́lẹ̀ bàbá jẹ́ ìrìnsè ṣèyé. Ẹ̀mí mímọ́ ọmọ dé Ọlọ́run ìmọ́lẹ̀ mi o. Èmi ọmọ ológo rèé, mo ti sunkún ẹ̀bẹ̀ mi sí ọ. Àlè àbàdà mi jábà bàbá mi. Tó bá lè ṣe ayé àṣeyẹyẹ mi kiri. Àlọ́rọ̀ alákàmọ́ síra ajá, erípa àkàrà ìtajà. Ṣé bí wọ́n lọ bá Tọ́fíìkì Adébáyọ̀ ṣe é? Ọlọ́run mi wá gbogbo nídìde òjẹ́ lókòlò láyé tí mo wá. Àyípadà àṣà àjẹrípa bàbá. Èlìrá àkàdá méjì. Maria Kadami, Yama Pimita, Ata Muta. Olúwa, ọdẹ lónìí o. Olúwa, ọdẹ lónìí o. Lórí òkìrì ọ̀nà bàjẹ́ ìṣe. Yásí bàrà wà lò, yásí rìnrìnsà. Bàbá gbọ́ o, Ọlọ́run mi gbà. Bàbá gbọ́ o, Ọlọ́run mi gbà. Sọ́kọ́ ayé mi dẹrú lábẹ́ òkú ayé mi. Ọkùn ayé mi. Ogun ayé mi kò lè sọ lọ́rùn tó jábí. Ẹ̀jẹ̀ gbọ́nà ìgbàgbọ́ mi lè yọ. Mírun wà lágbàró tilẹ̀ kù. Olùṣègùn. Bẹ́ẹ̀ ni bàbá mi, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, àríyá. Àríyá. A dúpẹ́ fọlọ́run, bó ṣe yẹ kó máa wà náà nìyẹn, torí pé kí ni? Ó peléke, ó gọntí yọ. Yorùbá, mo lérò pé ẹ rí àkọlé tí mo kọ síbẹ̀ yẹn, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ kí a ní Yorùbá ronú. Ẹ jẹ́ ká ronú. Ǹjẹ́ ọ̀nà tí à ń tọ̀ tá à ń gbà yìí, gbogbo bá ṣe ń ṣe yìí, lóòótọ́ bí bàbá ṣe sọ pé kò lè ṣe kíjà má wà, kò lè ṣe kíjà má wà. Ẹ lọ wo àwọn parties wọ̀nyẹn. PDP wọ́n bára wọn fà lọ́wọ́lọ́wọ́ báyìí, Òrójútù àti Wike. Wọ́n fi bò wọ́n sọ síta. Ẹ lọ wo APC pẹ̀lú gbogbo àwọn ará wọn. Wọ́n dàrú, wọ́n sọ síta. So tẹ́nìtì bá ṣẹlẹ̀ lọ́rọ̀ Yorùbá nation, ó ti dandan ká sọ síta, ká gbé síta. Ìyẹn ò sí pé kíní kankan ojú òrírí. No, ẹ má jẹ́ àbòbò kúbò mọ́ra. Ohun tí ò bá dá, ẹ jẹ́ ká yọ ìpín lójú, ká fi wọn ojú pé ohun tí ò dá ò dá. Pé ohun tí ò dá kò dá ló ń jẹ́. Nígbà tí mo gbé àlejò wá sórí ètò yìí níjọ́ náà, tí bàbá yẹn sọ̀rọ̀, mo sọ lánàá, mo ní àyà mi ṣe kì pé bàbá, ohun tá a fẹ́ gbọ́ lẹ̀ ń sọ yìí. Ṣùgbọ́n tá a bá wò á rí pé òótọ́ ni bàbá yìí ń sọ. Ohun tó ń ṣẹlẹ̀ láàrin wa lótìítọ́ òun náà sọ.
mo fẹ́ kẹ́ gbọ́ ètò tí mo ṣe pẹ̀lú bàbá yẹn láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí lóòótọ́ ó lè má dùn wọ́n wa nínú mo fẹ́ kẹ́ gbọ́ ètò yìí lẹ́ẹ̀kan sí ṣé rí òtítọ́ ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ ó máa ń wọ̀ wá lára ó máa ń wọ̀ wá lára gan ni tó jẹ́ pé a kì í fẹ́ gbọ́ rárá ó dẹ̀ di dandan ká gbọ́. káàbọ̀ sórí ètò yín ètò wa Àjọkẹ́ade. ẹ gbọ́ mo tún padà wá kíní yẹn ṣe mọ̀nàmọ́ná bó ṣe ṣe lánàá mo ní àlejò lọ́wọ́lọ́wọ́ báyìí ṣe mọ̀nàmọ́ná látòrí sóyún jẹ́ tuntun bá ṣe kúrò lórí ètò náà. Nàìjíríà òdú ni wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà wọn ṣàìmọ̀ fólóko ẹ máa gbọ́ wìnrìn lálẹ́ yìí ẹ máa gbọ́ wìnrìn lálẹ́ yìí. mo fẹ́ gbé wọn wọlé ṣe mọ̀ pé ilẹ̀ ti ṣú lórílẹ̀-èdè Nàìjíríà so òdú ni wọn kì í ṣàìmọ̀ fólóko. ẹ káalẹ́ o bàbá mi. ẹ káalẹ́ o. gbogbo ayé ló ń gbóhùn yín o. kò sí ìyọnu. ẹ máa bá mi dárúkọ yín. àwa kọlù o agbami ọ̀rọ̀ láti 2012 ni mo ti ń gbé wọn wá sórí ètò mi. Òdú ni wọn kì í ṣàìmọ̀ fólóko ẹja ńlá ni o làwọn mi gbé lálẹ́ yìí. Nítorí náà ẹ máa bá mi ká lọ lórí ètò Àjọkẹ́ade Oyeolorun. Ó yá o bàbá mi à ń gbọ́ yín. Olóyè Saliu Babatunde Bakari Ìlọrin Àfọ̀njá ẹlúlùjúyọ. Ẹ ṣé àdúpẹ́ ẹ káàbọ̀ padà. Mo ní ó ti tójọ́ mẹ́ta tá a ti ń gbé yín wá láti 2012 2013 àbí bẹ́ẹ̀ kọ́ bàbá mi. Bẹ́ẹ̀ni ẹ parọ́. Ẹ ṣé mo dúpẹ́. Kí ni ìdí tí mo wá fi gbé yín wá lálẹ́ tèmi? Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún àyè tẹ́ fi sílẹ̀ fún Àjọkẹ́ade. Torí ìfẹ́ tẹ ní ni ó yẹ kẹ́ ti wà lórí bẹ́ẹ̀dì kẹ́ máa sùn báyìí. Kódà gan-an mo ti ń fi ọgbọ́n tó gbé kíkọ́ mi tó wọlé. Kò ń pé ní Ìgbésọ́lá. Ẹ ṣé bàbá mi. Ọlọ́run á pín yín lérè ẹ̀. Orílẹ̀-èdè náà ní dàrú o. Mi ò mọ̀ bóyá ń gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí tó dáwà tá a lè wà lókè ró dàbí ipá wa la gbà kan rí jù. Ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ni rò pé wọ́n ti gbọ́ wọn ọ̀dẹ̀ kò yé wa sí. Ṣùgbọ́n sì á rí pé àwọn arábì sí wọlé tọ̀ wá. Kí lẹ rí sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì bọ́dé ń pa àwọn èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà kí n tiẹ̀ kọ́kọ́ bi yín nìyẹn náà. Ṣe rí ìyẹn nínú ọ̀rọ̀ Yorùbá wọ́n ní bílẹ̀ bá jọba nínú pápá iná bà pápá jẹ́ bí ẹni ọ̀rọ̀ bá ń dùn tó bá dúró oyè yóò sì kà tí a bá fi àṣà jọba lórí òkòkò yóò gbòòrò ọmọdé ẹ lọ ẹni tó bá gbé adé ọba fún ẹrú ó fẹ́ payé run ni ẹni tá a fa àkóso lé lọ́wọ́ ó dàbí ẹni tó fẹ́ rẹ́rú ìṣẹ̀lẹ̀ ọdún 1984 tí wọ́n gbàjọba lọ́wọ́ rẹ̀ ibẹ̀ nínú àká rẹ̀ eléyìí jẹ́ kí ó máa wò ó pé tó wọ́n ní mo burú wọ́n ní mo lejú lẹ́ẹ̀gbẹ́ lákọ̀ọ́kọ́ ọ̀tẹ̀ yìí ó jẹ́ bá ti dé kí n ṣe òun ní ìmọ̀ ṣe ibi tí ó ti pọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ ṣé o. Ẹ ṣé bàbá mi mo dúpẹ́. Àní wọ́n máa gbọ́ wìnrìn ìjìnlẹ̀ ògidì ọ̀rọ̀ mo jẹ́rìí bàbá mi. Inú mi dùn o mo jẹ́rìí yín. Ó dàmà. Ilẹ̀ wá rò nípa ti ọ̀rọ̀ Yorùbá nation yìí kí lẹ rí sí bàbá mi. Ṣe rí ọ̀rọ̀ méjì ló wà. Èwo lẹ fẹ́
ṣé kí n sọ òótọ́ ni tàbí kí n sọ òdodo? Ṣé kí n sọ òótọ́ tàbí kí n sọ òdodo? Ṣé mọ̀ pé èmi ò fi bẹ́ẹ̀ èmi ń tí ọkà pẹ̀lú Yorùbá ni tó bá bí mi nínú ìdánwò sí pé òtítọ́ òdodo màá ní méjèèjì bákan náà ni. Òtítọ́ kéèyàn sọ òtítọ́ òdodo. Òdodo ló sọ òtítọ́. Ó yẹ bá mi tún gbé ṣánlẹ̀. Ọ̀dà òtítọ́ òun ni ká wojú sọ̀rọ̀ síbi tá a fẹ́ ká sọ sí. Ká wojú sọ̀rọ̀ síbi tá a fẹ́ ká sọ sí. Òdodo òun ló korò bí ìdógó. Ká sọ òótọ́ ọ̀rọ̀ láì bẹ̀rù ohun tó máa ti díẹ̀ bọ̀. Nínú méjèèjì rẹ̀ fẹ́ kí n sọ. Ẹ bá mi sọ òdodo káyé gbọ́ o. Nítorí èmi máa ń tẹnu mọ́ pò sótítọ́, òtítọ́ ló ń gbé orílẹ̀-èdè lékè. Àṣé òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè. Ẹ ṣeun. Ṣé rí tẹ́bá ní ká sọ òdodo? Ọ̀rọ̀ Yorùbá nation àlá tí ò lè ṣẹ ni. Wàláì tàláì gbogbo ẹni mo fi sọ. Ṣé ẹ gbọ́ mi? Kí nìdí, bàbá mi? Tọ́ba kò sí pé àwọn wá Yorùbá nation, ó dàbí ọ̀rọ̀ ẹja tó lọ lé alákàn tó lọ fẹ́ lọ gbẹ̀dẹ̀ bó ṣe lọ ní ó bọ̀. Wọ́n ní amúkùn ẹrù rẹ̀ wọ́, asòpá ẹrù rẹ̀ fì, olókè lẹ́wọ̀ ẹ̀wòsàlẹ̀. Áfíríkà padà, èmi tí mo sọ̀rọ̀ yìí, mo jọ́kan nínú ọmọ ẹgbẹ́ Yorùbá Council of Elders. Ìgbà tá a ṣèpàdé ní òkè Mọ̀pó, mo sọ fún àwọn ọba aláyé, ẹ jẹ́ ká kó àwọn babaláwo, ká lọ sí òkè Kòso, ká lọ ré ègún tí a ó lẹ̀. Àárò gẹ́gẹ́ lóyè tó ṣẹ́ fún Yorùbá. Ṣùgbọ́n wọn ò yà sí. Wọ́n kọ́ bí ara sí. Wọ́n kọ́ bí ara sí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìgbà tó di pé ogun Fúlàní tó fẹ́ ká àólẹ̀ mọ́lé, ó gbé òrù tí ìṣọ̀kan Yorùbá wà, ó lọ sórí òkè Kòso. Ó mú ọfà, ó ta sí gúúsù tí a mọ̀ sí south. Ó ní bí Yorùbá bá rán mọ níṣẹ́, ó mọ̀ mú àbọ̀ tó ní láárí wá. Iṣẹ́ gbọ́ bá wọn. Yorùbá tó bá rán mọ níṣẹ́, ó mọ̀ mú àbọ̀ tó ní láárí wá. Ìgbà tó gbọ́ sí ìwọ̀ oòrùn tí a mọ̀ sí west, ó ní ẹni tó bá ń tẹ Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Tó bá rí ẹni tó ń sòótọ́ tó bá fẹ́ kú torí tiwọn, wọn ò gbọdọ̀ gbọ́. Ìgbà tó kọjú sí ìlà oòrùn tí a mọ̀ sí east, ó ní bí Yorùbá bá roko ó gbàgbé àdá, tó bá fi ojú kan àlejò ó fi aṣọ ọmọdé tọrọ. Ìgbà tó kọjú sí àríwá tí a mọ̀ sí north, ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ ó má dénú, ó ní ká máa gbé tìfura, ó ní awuyewuye kò ní parẹ́ nílẹ̀ Yorùbá. Ó ṣépè yẹn tán, ó fọ́gbá, ó sì gbá wò, ó lọ. Ẹ jẹ́ ká wá wo ègún yẹn ṣé ó ṣẹ tàbí kò ṣẹ. Bàbá mi. Ìṣọ̀kan Yorùbá nígbà tá a sọ yìí, ó wà ní abẹ́ Aláàfin Ọ̀yọ́ tí a mọ̀ sí Old Ọ̀yọ́ Empire. Ìgbà tó ṣépè tán tó ní kí Yorùbá ká máa fọ́nká kíṣàbí abògbàkàlà, ó kó àwọn Ẹ̀gbá, ó kó kúrò, Sódẹ́kẹ́, ó kó kúrò, Fábùrù Òkè Ìmẹ̀sí, ó kó kúrò, Ọ̀gá láti Ìkòròdú, ó kó kúrò, Àfọ̀njá láti Ìlọrin, ó kó kúrò, Kómi láti Ìjàyè, ó kó kúrò. Wọ́n wá sọ Aláàfin Ọ̀yọ́ sí Kólóbó. Lẹ́yìn yẹn ni a bẹ̀rẹ̀ òwò ẹrú tí a mọ̀ sí transatlantic slave trade. Ẹ lọ Badagry, ẹ lọ wo tó ṣẹlẹ̀ níbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn ni a bẹ̀rẹ̀ ogun abẹ́lé tí a mọ̀ sí Yorùbá Civil War. Ok, tábàdì gbogbo àwọn ẹ̀yẹ kò sójú wa, kí n sun yín pátẹ́ǹtẹ́lé. Kí ló ṣe Aláàfin Ọ̀yọ́ ní ọjọ́ 56 lọ́dún pẹ̀lú Thomas tó fi di gbogbo kú? Àwọn méjì Yorùbá ni wọ́n o. Kí ló mú àwọn ẹgbẹ́ ọlọ́pẹ tí a mọ̀ sí action group ní abẹ́ bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n fi rọ Aláàfin lóyè? Kí ló ṣẹlẹ̀ sí Samuel Daniel Akíntọ́lá àti Awólọ́wọ̀ ní ọjọ́ 62 tó fi di Akíntọ́lá takú olóhùn ò lọ mọ́? Kí ló gbé Awólọ́wọ̀, Jákàndé, Ọláwọyìn àǹkó ní ọgbà ẹ̀wọ̀n ní 1962? Tágbogbo àwọn yẹn Yorùbá ni, Yorùbá ló ṣe lọ́ọ̀yà, Yorùbá ló ṣe adájọ́,
Richard Akíndélé Mr. Two-Touch Yorùbá náà ni kí la wá ń sọ pé àwa ìṣọ̀kan sí. Net 69 Tàfà Olóyèdé ní olórí àwọn Ìgbọ́kọ̀yà. Comfort Ọmọgẹ tó jẹ́ Yorùbá ní CID tí wọ́n dẹ sí tó lọ mú Tàfà Olóyèdé olórí Ìgbọ́kọ̀yà Yorùbá náà méjèèjì. Bísí Ọ̀nàbànjọ pẹ̀lú Síkírù Adétọ̀nà tó rọ̀ lóyè ọlọ́wọ́ ọ̀fọ̀wọ̀ tó rọ̀ lóyè gbogbo àwọn ìtàn sọ Yorùbá náà ni wọ́n. Àwa ká lọ rí ègún bá a bá rí àǹtara wa ni. Ìdí nìyẹn lẹ fi sọ pé kò lè bọ́ sí i. Kò lè bọ́ sí gbogbo àkẹ́tì mò ń sọ yẹn ṣé tí mo sọ yé àárín Yorùbá ni. We are going to declare state of emergency tí Tafawa Balewa declare ní ọdún 62 nítorí Yorùbá ni. Sack me, I sack you. Akíntọ́lá takú olóhùn ò lọ mọ́ ẹ gbàgbé ni. Mi ò gbàgbé bàbá mi yẹn, mo wà láyé ńgbà yẹn mo gbọ́. Akíntọ́lá takú olóhùn. Akíntọ́lá takú olóhùn ò lọ mọ́ sílẹ̀ Ìgbò sódàrú sílẹ̀ Haúsá sódàrú ẹgbẹ́ agbẹ́ pẹ́sẹ́ wẹ́ẹ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ni. Àfi ká padà. Tábà náà wá Yorùbá nation wọ́n tara wọn ní o ò lè rí i. Nígbà tó bá ti ń ṣèpàdé náà ló mọ̀ sọ fún ara wọn náà ló mọ̀ túra wọn fún náà ló mọ̀ fi ara wọn níjọba lọ́wọ́ ìjọba ló sì mọ̀ mú wọn. Ògidì ọ̀rọ̀. Sunday Igboho ọjọ́ tó bá ká Sunday Igboho mọ́lé obìnrin tó wà lé pẹ̀lú ẹ̀ tó lóun lọ tọ̀ tó kọ́ọ̀lù tó wà lé Yorùbá ni tó líìdì àwọn DSS wá síbẹ̀ Yorùbá ni what are we saying? Bí Yorùbá pa ni. Tójú ò lè pa ni bàbá mi. Ibi tí mò ń lọ nìyẹn. Ṣẹ́rí nǹkan fi bẹ̀rẹ̀ yẹn. Ká máa ṣe ìpàdé lọ́ba ká máa fi èdè òyìnbó English ká máa fi ṣe ìpàdé lọ́ba. Sẹ́ẹ̀sì bẹ́ẹ̀ láyé àríwá sẹ́ẹ̀sì bẹ́ẹ̀ ilé Ìgbò. Ó sú mi bàbá mi àwa ìṣáá ni. Mo ní kò dáa kẹ́ ẹ máa ṣe mítì lọ́ba kẹ́ ẹ máa fi English ṣèpàdé. Kẹ́ ẹ máa fi ṣèpàdé àwa la gbọ́n tán àwa la mọ òyìnbó sọ. Ẹ ká tẹ̀lé àtẹ̀lé ọba mélòó ní Fámúmọ́ ọba mélòó ló lọ Ìpẹ̀bí ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn Sàmúlẹ́dì Akíntọ́lá èwo ló gba abẹ́rẹ́ 201 sórí kákọ́mà kọ́ wá sọ fún mi. Bàbá mi tí yóò ní bàjẹ́. Èwo ló dé abẹ́ àrè nínú wọn kọ́ wá sọ fún mi. Ó dédé ọ̀rọ̀ bí ìsọkúsọ. Èwo ló dé inú wọn kọ́ wá sọ fún mi. Ó wà ní Akíntọ́lá dè ní mo débẹ̀ mo rí. MK Abẹ́lá òde Gani Adams òde bẹ́ẹ̀ mo sọ. Nàìjíríà gbogbo àgbáyé ni mo bá sọ̀rọ̀. Ó ń gbọ́ yín bàbá mi. Nǹkan bẹ̀rẹ̀ pé adé òjìǹdìkó tí àwọn Kakanfò ń dé níbo ló wà. Ṣáájúọlá dé ṣé Gani Adams dé. Mo ò dé. Ẹ máa gbà wá o. Mo ò dé. Ẹ máa gbà wá. So what are we saying? Ẹ wo Olúwo Ìwó sọ́ba àrùn tó ń fẹsẹ̀ sí táyé. What are we saying? What are we saying? Àwa ni àwa Yorùbá nation. Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi. Àwa là ń tara wa. Àwa ibi tí mo lọ nìyẹn. Àwa ni. Afọlábí ìrè tá a mọ̀ sí dà yóò jẹ́. Ògùn tí yóò jẹ́ dànù ẹ lọ wò. Bùsà Adádínàpọ̀ ẹ̀rù ògbódò nígbà táwọn ìdí àgbọn mu. Ṣé bí Yorùbá ló sọ yí pé níbi ìka ẹsẹ̀ rẹ̀ òkà kan wà níbẹ̀? Ká lọ yọ tóbi nípa gbẹ̀kú sí ìtẹ̀sán. Tàwí sẹ́yìn. Sáwọn ìdí àgbọn ìdàrú òkà sójà ni wọ́n. Yorùbá ló sọ pé tó bá ti ṣe tẹ̀lé báyìí yóò pòórá. Yorùbá náà ni. Bùsà Adádínàpọ̀ ẹ̀rù ògbódò. So àwọn tẹ̀lé rí nìyẹn. Mo fi sọ yí pé kò lè bọ́ sí i. Wọ́n tara wọn ni. Torí pé fúnra wa là ń fúnra wa lóògùn jẹ. Fúnra Benjamin Adékúnlé Black Scorpion ti gbórúkọ ẹ̀ náà. Ebi lẹ ń sọ fún ni. Ọ̀dọ̀ ọjà gun ojúkú ni. Bẹ́ẹ̀ ni. Ọmọ Yorùbá ẹgbẹ́ displace ẹ̀ láyé kò wà náà. Wọ́n lórí ìgbìmọ̀ àfin, wọ́n wá wọ́n wẹ́ sọ̀sẹ̀ lọ́rùn, wọ́n displace ẹ̀ kù ní àmì.
ó dẹ̀ ṣe takuntakun nípa tógun yẹn lọ́nà Ìjẹ̀bú Òde bí ìbá ṣe mistake. Bẹ́ẹ̀ ni. The Black Scorpion. The Black Scorpion. Ó tó di pé kú, mo ṣe interview fún un. Mo ní fídíò clip ẹ̀ lọ́wọ́. Ẹ máa bá mi, ẹ máa jù sí mi, bàbá mi. Ó dáa. So gbogbo iṣẹ́ tèmi nìyẹn. Mo súnmọ́ wọn, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ ni mo ti interview Ọbásanjọ́ lọ́tà. Mo ní ID card lọ́wọ́, mo lè wọlé wọn fún ìwádìí, iṣẹ́ ìwádìí ni mo ṣe. Àti ṣiṣẹ́ dènà lórí ẹ̀. So Yorùbá nation, àwọn ló fẹ́ rí. Àwọn wo ló wà nídìí ti Bọ́lá Ìgè náà pàápàá níbi tá à ń sọ? Ẹ wo ti Bọ́lá Ìgè náà. Tẹ́ bá ṣe báyìí fún, tẹ́ bá ṣe báyìí fún, Yorùbá náà ni. So ẹ já gbàgbé Yorùbá nation kan tara wọn. Ọ̀rọ̀ yín yé mi bọ̀ báyìí, bàbá mi. Nítorí ìjà òṣèlú dìde Aláàfin sọ pé ìjọba sọ ní kó máa gbó ó dẹ̀ gbó títí tó fi kú. Bẹ́ẹ̀ni. Yorùbá ni Bẹ̀ní Thomas náà Aláàfin Ọ̀yọ́ Yorùbá ni. Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ ọlọ́pẹ ipò kan parí ìjà wọn láwọn rọba lóyè. Ṣé solution nìyẹn? Ó máa ga ọ. Bọ̀ kí ni a ṣe bára wa ní ibi tá a wà yìí pẹ̀lú ọ̀rọ̀ wọn lọ́ba dé bàbá mi? Kí la ṣe bára wa níbi tá a wà? Ṣé ẹ mọ̀ yí pé àwọn kankan wà tó yẹ ká ṣe tí a ṣe? Olówó ló ń jẹ oyè nísìn kì í ṣe tífá bá mú. Bóòlù ló ṣe lówó sí kò ti parí gbogbo nǹkan tó yẹ ká tẹ̀lé wọn ò tẹ̀lé ni ò jẹ́ kọ́ bó láṣẹ lẹ́nu mọ́. Ọba aláyé wá di tán dá dúró. Ọba aláyé wá di tí wọ́n sun mọ́ ní ilé. Òdodo ọ̀rọ̀. Nígbà tó bá fi jẹ́ ká dùn. Bí ìsọkúsọ kábà kọ́kọ́ gbogbo òdodo ọ̀rọ̀ ara wa bù máa ṣọ. Kò sí ọtí lè gbé náà ojú wọn náà. Ìrọ̀ àfẹ́ gbọ́. Ṣùgbọ́n èèyàn mélòó ṣẹlẹ̀ sí mi ń jẹ́ ọmọ kọ́kọ́ gbọ́ kínní. ló tẹ̀lé sẹ́sì. Ọdún ò bá tán abárọ̀bá. Ṣé ọ̀dọ̀ wọn gómìnà ló ti yẹ kí wọ́n máa ti gbàṣẹ kán tó fi ọba jẹ nítorí mo gbọ́ láìpẹ́ yìí nípa tògbómọ̀ṣọ́ pé wọ́n ti mú ọ̀rọ̀ lọ sọ́dọ̀ Mákindé bóyá lọ́la mi ìmọ̀ bóyá ti sọ sí wọ́n ti fún wọn lájẹ níbi tán useless ọba dé. So ṣe kó níbẹ̀ tó náà bá débẹ̀ tán yóò sọ pé Ifá Mákindé ló mú òun lóbi kan tí ẹ kó tẹ̀lé ìpẹ̀bí ọba mẹ́rin ló sí gbáwò tí wọ́n gbé gbá fún gbá mẹ́tẹ̀ẹ̀ta ó sì èyí tó bá sí níbẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ sì rí ọba mẹ́rin ló ṣe irú ẹ̀ mọ́ ọba mẹ́rin ló lò 21 days at least agbọ́ ní ìtàn nígbà tí kòkòrò gángan Ọ̀yátọ́pẹ́ Àfọ̀njá ìgbà tó fẹ́ jẹ́ Kakanfò ọjọ́ mẹ́fẹ̀ẹ́dínlógún 21 days wọ́n máa fi wọ́n síbi kan gbogbo ẹ̀ tó bá ní májèlé poison wọ́n máa fún wọn jẹ. Èèyàn mélòó nínú àwọn tó wà nísìn ló lè jẹ poison májèlé tó lè kú. Ó mà wá ga o. So àwọn kìíní wọ̀n yẹn èpè yẹn ó jẹ́ pé tó ní agbára tó ṣe pé tó àbí ìmọ̀ ọgbọ́n tá a fẹ́ dá sí. Nígbà kan rí ìwòye ìlú kan àtàpẹ̀ níwòye ìlú kan àtàpẹ̀ ní àjàṣe Kútọ́nù nítorí èpè àwọlẹ̀ ìlú méjèèjì nísìn wọ́n ti wà ní abẹ́ ilẹ̀ olómìnira Benin Republic lọ́wọ́ wọ́n ti kó Nàìjíríà formalist ní Nàìjíríà ni wọ́n wà torí kòkòrò gángan tó jẹ Kakanfò àkọ́kọ́ ọmọ olúwòye ni Ọ̀yálàbí tó jẹ láti àjàṣe Kútọ́nù àwọn méjèèjì Yorùbá ni ṣùgbọ́n ìlú méjèèjì tí mo sọ nísìn wọn ẹ̀ tẹ̀sí Nàìjíríà mọ́ wọ́n ti wà ní abẹ́ olómìnira Benin nítorí ìpè aláàfin àwọlẹ̀ kí làwọn sọ. Wọ́n lọ́wọ́ dúpẹ́ pé wọ́n kúrò Nàìjíríà. Àwọn kúrò Nàìjíríà. Ó mà ga ọ bàbá mi. Ṣé ẹ tiẹ̀ wá gbọ́ náà? Tó bá ṣe ájò tí ẹ sọ yẹn, ṣé gbogbo nǹkan á bà á tù? Tírú àwọn jagunjagun wa tán náà ní ọmọ ogun rẹpẹtẹ tó bá kọ́ ọmọ ogun jáde, ṣé wọ́n á lè ṣe é? Àwọn tó ń lọ ọmọ ogun rẹpẹtẹ wọn Gani Adams. Sẹ́yìn gba àwọn tẹ́ ẹ sọ pé ọlọ́mọ ogun rẹpẹtẹ o. Wọ́n ọlọ́mọ ogun rẹpẹtẹ. Irọ́ náà pa fún wa. Ìjọ tá ti fi wọ́n jẹ Kakanfò mélòó ló lè tàjọba lẹ́nu. Àfi kán tún gba contract. Ẹ ṣe sùúrù mẹ́jẹ̀ ajá
ẹ̀gbọ́n kan náà kọ́ ni à ń fìjà yanjú. Ẹ ṣinú ìwé. Ẹ ṣinú ìwé àbí bẹ́ẹ̀ kọ́ bàbá mi. Èèyàn mélòó ni ṣáájú ogún nu wọn? Tó lè lóye ẹ̀ka bẹ̀rẹ̀ ní lẹ́yìn. Àfọ̀rọ̀ la rí wọn sí. Àfi mítìn. Wọ́n kàn ló ń wà kẹ́. Ṣé ẹ ń bọ́ mi ni? Kọ́ máa ra màálùú sórígun mẹ́rin ayé. Ó mà ṣe o. Ó mà ṣe lára Yorùbá o. Ẹ̀yin èèyàn mi ṣe ń gbọ́ ògidì ọ̀rọ̀ báyìí. Àwọn tó mo rántí ẹnìkan tẹ̀tẹ̀ bá dé Kòròdú, wọ́n ń pẹ́ nìkan ní ọ̀gá. Bẹ́ẹ̀ni. Nígbà táwọn ọmọ ogun ìdá ọ̀mí náà wọ́n bọ̀ wá, ó ní kí gbogbo ilé ká máa jó ní ẹ máa jó ẹ̀fọ́ wúlẹ̀. Ó wá mú àgbo onímọ́lẹ̀, ó kí ọwọ́ bọ́, ẹ̀rí fàlejò kó lọ ẹ̀kí sára bàgbó. Ẹ̀rí fàlejò tó bá ti kí ọwọ́ bọ́nú àgbo tó bá ti mú ọ báyìí gbogbo tó bá kà lára ó sì ń déyàn wọ́n sì ń jagun lọ. Tó bá ti kí ọwọ́ bọ́nú gbogbo yẹpẹ̀ kókó tó bá ti kà lára wọ́n dìde wọ́n sì ń jà ságbára yẹn wà mọ́. Ìyẹn náà wọ́n fẹ́ bí bàbá mi pé ń bo lẹ kó sí. Níbo ló wà? Níbo ló wà? Fáàbù mi ò kè mẹ̀sí. Ọmọ àfìgbà kó ayé rẹ̀ gbọdọ̀ súkẹ́súkẹ́. Ẹṣin ẹ̀ lásán ló rán lọ jagun ẹṣin. Ẹṣin lásán kò lọ lọ́dún kó lọ jagun pápó lábọ̀. Kí la ti máa ṣe yìí sí bàbá mi torí pé kí ni? Ìdílé olóògbé àgbàǹgbàṣe Àjàyí ògbóni ẹ̀fọ́ sáfìlàfìlà látòóṣà Ìbà Olúyọ̀lé Ìbà Fọkànlájà ẹ lọ kàtà ìgbésí ayé wọn. Látòóṣà kú tán ọdún 7 ló lò lórí ilẹ̀ kẹ́tọ́ sí. Kí ló fà yẹn? Ọdún 7 ìtàn mí nu. Ọdún 7 ló lò lórí ilẹ̀ lẹ̀ tó ní ara rẹ̀ òtútù nígbóná ni. Kò sì ní kò sì jẹun kò sì rà kò sì wú. 7 years ló lò kó tó wá sí abẹ́nú Ìbàdàn. Ó dẹ̀ yẹ kí ara ẹni tó kú kó tutù. Bẹ́ẹ̀ ni ọdún 7 kì í ṣe pé bóyá ṣe bá sọ níbí tí lè mú fàtì wá èlé sọ. Mo tiẹ̀ jẹ́rìí yín bàbá. Láìpẹ́ láìjìnlẹ̀ abẹ́rẹ́ látòṣà ti fi nísìn Ìbàdàn tó láti fẹ̀yìntì ibi iṣẹ́ ìjọba ìbẹ̀ la fẹ́ darí sí ẹ̀mọ̀ gbọ́. Pẹ̀lú ògo Ọlọ́run. So gbogbo nǹkan agbára yẹn a ti fi tractor a ti fi wú dànù a ti fi ẹ̀sìn a ti fi gbọ́ dànù a ti fi civilization ọ̀làjú a ti fi gbọ́ dànù. Tí yín ò ní bàjẹ́ bàbá mi ọ̀làjú. Hello bàbá mi. Ṣé ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí sì bàbá mi? Ṣé bá yín sọ̀rọ̀ yìí tó bá rí pé oníbílẹ̀ ni yín? Orí àwọn èèyàn ti máa ro gba pé ẹ̀wòyà Jésù tó ń gbàdúrà ìsìn kọ́ ni máa gbé yín wá. Mo kàn fẹ́ wò ìsìn kọ́ ni máa gbé yín wá máa bá yín sọ̀rọ̀ létà. Ọ̀tọ̀ láyé pẹ́ẹ́sì. Létà mo kàn fẹ́ kẹ́ wo replay yẹn ni. Ẹ kàn òun tún play torí nǹkan kan ṣẹlẹ̀ láàrin anyway létà. Bàbá mi ẹni níbo ni gbogbo yẹn wà mọ́? Ṣé pé a lè rí gbogbo ẹ̀ tábà tí ẹ̀ ní kẹ́ wá lọ bá wa bẹ ìwúntẹ́ ní ká lọ bọ a lè rí àbí báwo ni? Mo lọ sí Èkìtì. Mo lọ sí bàbá mi mo rí tẹ́ǹtì o. Ẹ bá mi stop. Òun Mákindé lòun jẹ mo ní Mákindé kọ́ lórúkọ rẹ̀ Ògún Mákindé ní à. Onígbà tó ti gba Jésù òun ò ti jẹ́ Ògún Mákindé mọ́ o ti mú Ògún kúrò lórúkọ òun Mákindé lòun jẹ́. Ọkà rẹ̀ rẹ̀ nìyí. Ṣé mọ̀ pé ń tẹ́sán yóò mú mi rántí nǹkan kan lórí ètò kan tó máa ń ṣe ní Nàìjíríà lórí rédíò kan. Arákùnrin yẹn ó máa ń jẹ́ Eégúnjọbí. Ṣé mọ̀ wípé nígbà tó yá ti máa gbọ́ orúkọ arákùnrin yẹn padà tó yí padà mo bá gbọ́ Olúwajọbí. Ṣé rí ìjọ tí mo gbọ́ báyìí mo wá. Mo ti gbọ́ ọba ṣáínṣáín ọba AliExpress. Ó ti sọ pé Ifá Arẹ́gbẹ́ṣọlá ló mú òun tó kílẹ̀ tó wá fẹ́ sọ. Bẹ́ẹ̀ ni kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ bàbá mi kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìmọ̀ràn wo lẹ á fẹ́ gba olóyè Sunday Igboho báyìí? Kí lẹ rí? Ẹ̀yin èèyàn mi. Ẹ̀yin èèyàn mi. Mo lérò pé ẹ tún gbọ́ díẹ̀. Program tá ti ṣe sẹ́yìn ni mo tún gbé wá torí pé kí ni? Níjọ́ tí mo gbé àwọn bàbá yìí wá, ohun tán fi bẹ̀rẹ̀ yẹn ó wọ̀ mí lára pé mo fẹ́ẹ̀ lè sọ pé kí ló dé tí mo gbé wọn wá o? Kí lẹ sọ yìí? Fún gbogbo àgbáyé pé a lè rí Yorùbá nation gbà. Ṣùgbọ́n nígbà tán bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ìdí, ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n tó jẹ́ olórí pípé fún ohun tí bàbá yìí sọ, wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni. Torí pé kí ni? Gbogbo nǹkan tí wọ́n sọ yìí, ẹ lọ tún gbọ́ láti bẹ̀rẹ̀. Ẹ lọ tún program yìí gbọ́ láti bẹ̀rẹ̀. Ohun tí bàbá yìí sọ yìí, òun ló tún repeat ara ẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàárín Yorùbá nation yìí. Pé fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Òun náà ṣe yí ló ṣe jẹ́ olóòótọ́ èèyàn. Ló kọ́kọ́ ń gbé omi àti ọ̀bẹ fún kó mu. Wọn ò lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Látọ̀dọ̀ wọn tó ń dáwó lé lọ́wọ́. Wọ́n wá ní ká gbàgbé tẹ̀yìn. Wọn ò ṣe bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn tí wọ́n rí wípé wọ́n ń ṣe mọ̀nàmọ́ná. Ó dá o, bí mo ṣe sọ lánàá, mi ò ní kó má búra. Ṣùgbọ́n ẹ má pa bàbá oníbàbà. Torí pé kí ni? Ẹni tó ṣe ìbúra fún wọn yìí, bí mo ṣe sọ lánàá, ẹ lọ gbọ́ program yẹn. Ọ̀wọ́n pẹ̀lú Gani Adams tí bàbá yìí ń sọ, àtolóbìnrin kan náà jọ wà tó ń ṣiṣẹ́ pọ̀. Tóbìnrin yẹn yẹ̀ sẹ́yìn tó ń ṣiṣẹ́ ní background. Tó fi kó owó ọ̀kadà, tán pín owó Yorùbá nation tán dá tán kó fún wọn. Warrior táàrí kó jáde síta. Nígbà tó mọ̀ pé Gani Adams ó wà láàrin Yorùbá nation bí mo ṣe sọ, ṣe kọ́kọ́ lọ gbé kó wá búra. Bàbá, ìyànjú tí máa fún yín gẹ́gẹ́ bí ọmọ yín. Torí gbogbo àlejò ni. Tẹ́ bá jẹ́ bàbá mi, ẹ gbọ́ ariwo tí wọ́n ń pa ń sìn. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Bàbá, èmi mo wá ní o bí ìmọ̀ràn. Mi ò command yín, mi ò control yín bàbá. Ohun tó fẹ́ achieve, òun lẹ̀ ń rí yìí o. Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wà lórí ètò. Mo máa ń rí yín níbi gbogbo kí n tó bẹ̀rẹ̀ show. Olóòótọ́ èèyàn dẹ̀ ni yín. Ìyẹn tẹ́ ń send comment yìí o. Tẹ́ ń jẹ́rìí. Kì í ṣe Àjọkẹ́. Kì í ṣe Relú Àjọkẹ́. Kì í ṣe olórúkọ mi. Ṣùgbọ́n ẹ gbà ìdajì. Kò síbi tán dé tán ò bàjẹ́. Kò síbi tán dé tán ò bàjẹ́. Gbogbo ìtàn bá ti wọ̀, ìdààmú wà láwọ̀ bẹ̀ ni. Ẹ pín owó yẹn. Ẹ pín sí méjì. Ẹ kó ọ̀kadà. Bàbá mi, ẹ ní ṣorí burúkú. Wọ́n máa gbọ́mọ jù nù. Ó dàbí pé Jẹ̀bú ni yín àbí. Ó dàbí pé mo gbọ́ yín rí níbì kan. Ẹ ṣé fún comment tẹ́ ń send. Gbogbo ọ̀rọ̀ yín lójú òtítọ́.
ẹ rántí ìgbà tí wọ́n ń dá owó tán gbé àkáǹtì bíi 3 sílẹ̀, ẹni yìí ló wá ń búra fún bàbá o, tí bàbá ò mọ̀ pọ́n máa gbé ọ̀bẹ sínú omi fún wọn. Èpè tí bàbá tó sọ̀rọ̀ tán yìí òun ló ń ṣe yìí o, òun ló ń jà Yorùbá yìí o. Wọ́n ní nǹkan kan ò jà wọ́n. Ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ó ń jà wá. Ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, òun lẹ́nu ò ṣe kó ẹnu òkò, ẹ má pretend. Òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ òun. Kì í ṣe ohun tí kì í ṣe nǹkan tí ojú ò rí rí pé kẹnu máa kò. PDP láàrin ara wọn ń sin ẹnu wọn ò kò. Bá mi so ọmọ alárẹ̀. Ẹ̀wẹ̀ so ọmọ alárẹ̀, ọmọ alárẹ̀. Mo gbóṣùbà fún yín. Ilé yín á rojú, ọ̀nà yín á ráyè. Ẹ ṣé fún kọ́mẹ́ǹtì tẹ́ ń kọ yẹn. Mo mọ̀ pé ẹ gbẹ́yìn nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú Yorùbá nation. Gbogbo ẹ̀ lẹ́ ń rí. Máa ń rí yín káàkiri. Bí èmi náà ṣe ń lọ káàkiri nìyẹn. Because ẹni tó bá lóun ò lọ káàkiri ò fẹ́ ní ìmọ̀ ni. Tó bá lọ káàkiri, wàá fi ìmọ̀ kún ìmọ̀. Wàá gbọ́ tẹ́lẹ̀, wàá gbọ́ tẹ́lẹ̀ yìí, wàá gbé wò. Báwo ló ṣe rí, báwo ló ṣe jẹ́, ṣé òótọ́ ọ̀rọ̀ ni? Ṣé òótọ́ ọ̀rọ̀ ni? No, ẹ tí gbà. Ebi. Ebi. Ó kù díẹ̀. Ebi. Bàbá mi ó ṣàárọ̀ Saturday torí mo fẹ́ jáde létà ni mo ṣe tètè sáré jí wá. Bí kíní yẹn ṣe kú lánàá, ẹ lọ wo show mi lánàá, ó yọrùkú. Mo tiẹ̀ kọ́kọ́ lérò pé bóyá jó wọn náà fi já mi, kò rí bẹ́ẹ̀ yẹn èèyàn mi. Ẹni bá ní má dé ni mi ní dé bá. Àdàbí tó bá yẹ pé lórí irọ́ ni show tí mò ń ṣe. Ẹ jẹ́ máa bí tòmí lọ. Yorùbá, ẹ ti ẹ̀ kọ́kọ́ pa pé bákan àbí nǹkan kan torí ẹni tó bá máa dáṣọ fún yàn. Tààrà ẹ̀ la máa wò. Bá mi. Ẹ má jẹ́ ń kẹ́yìn síta pẹ̀lú kọ́mẹ́ǹtì jàre. Okay, ẹ má bínú. Wọ́n sọ bẹ́ẹ̀ náà fún mi but mi mọ̀ bí tí máa change ẹ̀ pé orí slow kinní ni kọ́mẹ́ǹtì yẹn wà. Ẹ jọ̀ọ́ ẹ bá mi gbà bẹ́ẹ̀ lénìí, ẹ jọ̀ọ́. Mi ìfẹ́ tún lọ tọwọ́ bọ̀ lójú. Mi ò mọ nǹkan kan nípa technology bí mo tẹ̀ ṣe lọ sí uni. Ohun tí mo lọ kọ́kọ́ nìyẹn. Bí ìdẹ̀kọ́ bí mi repeat yẹ kí máa tún ṣe kí máa ṣe. Doctor gan tí ò bá practice tí ò lọ tún kàwé, ó máa gbàgbé ohun tó kọ́. Abẹ́lẹ̀ tà sí èmi tí mi kọ́ nǹkan kan nínú technology bá mi. So, ẹ jẹ́ kí n. Mi ò mọ bí tí máa ṣe. Ẹ bá mi gbà bẹ́ẹ̀ please for today. Màá rectify situation yẹn please. Ẹ̀yin èèyàn, ṣé ẹni tí wọ́n yóò gbé àkáǹtì 3 sílẹ̀ táwọn èèyàn dáwó tó dẹ̀ sọ pé àwọn ti ṣe mí sáwọn ti sanwó sí tọjà tẹ́lẹ̀ gbogbo ẹ̀pọ̀ tẹ́lẹ̀ máa wá ṣàlàyé bó ṣe jẹ́ tẹ́ ẹ̀ ṣe tó tún kọ̀ǹtrólù yín látẹ̀yìn pé kẹrọ kadà kẹfọ́ ọwọ́ rí ọ̀kẹ́ ṣe ẹni tí ò fara wọn pé òun jẹ́ lára yín tẹ wá da sí méjì tẹ da sí mélòó tẹ kó fún wọn ọwọ́ ọ̀dà lẹ́nìí ìyẹn ló wá gbómi fún bàbá mu Ọlọ́run nǹkan kò ní ṣe bàbá Akíntóyè pẹ̀lú ògo Ọlọ́run ọlá inú kan nǹkan kò ní ṣe wọn ṣùgbọ́n bàbá tó bá jẹ́ mi ni àwọn tó fẹ́ gba ipò yẹn jẹ́ kán gbà kì í ṣe po tiyín o tó náà fẹ́ jẹ́ aṣíwájú ẹ jókòó kó máa gbàmọ̀ràn lọ́wọ́ yín
kàn ṣe ẹ ti ṣe tiyín. Wọ́n ní bó ní kinní kan sọ pé òun ò fi gbá mọ́ èyí tó ti fi ń kọ́ kó lè parun. Èyí tẹ́ ti fi sílẹ̀ tẹ́ ti ṣe a lè gbàgbé yín láyéláyé gbogbo olóòótọ́ tó mọ̀ pé ẹ ṣe because eré ń tọ́pọ̀lọpọ̀ yìí sá òun ni wípé kó ṣáà wá àyàn kan láàrin ara wọn kó lọ fún kóun náà lọ kó lọ bá wọn ṣe politics kó wá kó gbogbo ọmọ Yorùbá kó lọ sẹ́yìn onítọ̀hún kó wá dìbò fún but ǹjẹ́ constitution tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pariwo lẹ́ẹ̀mẹwàá tá à ń pariwo pé kò dáa kò pè wá ǹjẹ́ lórí ẹ̀ náà kọ́ lẹ́ni yẹn máa ti lọ ṣe ǹjẹ́ agbára ẹ̀ lè yí constitution yẹn padà pẹ̀lú oyè àwọn èèyàn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin ńlá àti kékeré ìyẹn la ṣe sọ wípé ká pawọ́pọ̀ kí Yorùbá nation dúró ṣùgbọ́n ọ̀nà tẹ́ wá ń gbà ìjẹnilẹ́sẹ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ lẹ ń bomi tútù sí lọ́kàn pẹ̀lú gbogbo wa jàgàjàgà ọ̀pọ̀ lẹ ń bomi sí lọ́kàn ọ̀pọ̀ èèyàn ń bomi tútù sí lọ́kàn. Ẹ wo ìgbà tí bàbá fún Máyégún láṣẹ kíá Máyégún lọ máa kóun náà parapọ̀ mọ́ wọn ló ṣẹ̀ṣẹ̀ dé lánàá téèyàn bá dá ẹgbẹ́ sílẹ̀ tó dá nǹkan kan sílẹ̀ àwọn kan ló máa bẹ̀rẹ̀ àwọn ẹlòmíín máa wọlé ohun tó yẹ kẹ́ ṣe ni kẹ́ tẹ́sítì wọn kẹ́ wọ́rù position ibi tó bá fit láti fi wọ́n sí ẹ lè dá ṣe gbogbo ẹ̀ náà ẹ lè dá ṣe ẹ lè wà níbi kẹwàá lọ́hùn kẹwàá ní gbogbo ẹ máa pín gbẹ̀yìn náà ni. Nígbà tẹ́ bá ní eléyìí ò dá ayọ́ná tọ̀hún ò dá ayọ́sọnù èwo ló fẹ́ kù èwo ló fẹ́ kù a mọ̀ pé igi tí ò bá dá káyọ́ sọnù because tá bá ń kó gbogbo ẹ̀pọ̀ báyìí tá a sòtítọ́ ọ̀rọ̀ láti sìn lọ tẹ́ni bẹ́ẹ̀ ṣe fẹ́ kóra lọ sí ọ̀hún nìyẹn ẹ má jẹ́ ń tàn yín lórí irọ́ ni lórí irọ́ èmi ò ní kán má búra bí mo ṣe sọ lánàá ẹ lọ wá ẹni tó wà neutral I know I'm from Ìjẹ̀bú as well Ìjẹ̀bú lèmi náà ti wá Ìjẹ̀bú Ìkòròdú Èkìtì ṣùgbọ́n for now mi ì tí ì fẹ́ sọ Ìjẹ̀bú bí tí mo ti wà tọ́rọ àwọn Boko Haram kọ́ má lọ kọ́ àwọn ẹni ẹlẹ́ni mọ́lù irọ́ lẹ pa tẹ́ bá débẹ̀ báyìí ohun kan tó bá jù fún yín ẹ máa pòyì ni ẹ tí ì rí ibi tó ń jù gbálẹ̀ lẹ̀ tẹ́ máa gbálẹ̀ ẹ máa gbálẹ̀ ní wọ́n sọ fún yín ni ẹ gbọ́ tẹ́lẹ̀ wọ́n fi Ìjẹ̀bú ṣeré ọmọ àlàrẹ o má fi Ìjẹ̀bú ṣeré ọmọ àlàrẹ o tẹ́ bá dán wò ẹ dán tán. Òtúndẹ̀ kọ́ ẹ ṣé bàbá mi ẹ ṣé ẹ bá mi jíṣẹ́ torí mi ì fẹ́ pe Máyégún fún ara mi mo rán yín bí mo ṣe sọ̀rọ̀ yìí
pé mo fẹ́ gba permission lọ́wọ́ Máyégún, mo fẹ́ play show ẹ̀. Ẹ bá mi jíṣẹ́ fún sìn, torí ó lè jẹ́ orí program yìí ni màá ti play ẹ̀. Torí ẹni tó bá ń sọ òtítọ́ àti òdodo ọ̀rọ̀, ẹ jẹ́ ká gbóríyìn fún. Nínú gbogbo àwọn tí wọ́n tó ń jàjàgbara tó ń ṣe, mélòó la gbọ́, mélòó la rí tó sanwó oṣooṣù bíi mélòó fún bàbá àti olóyè Ìgbòho? Àfi Máyégún. Bẹ́ẹ̀ ni bàbá mi. Thank you. God bless you, sir. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. And why? Why? Wọ́n gbé Máyégún kọlù bàbá ni. Wọ́n gbé Máyégún kọlù bàbá ni. Ìjọ́ wo ló dé? Ẹni tó dé náà ti fẹ́ fi jẹ kinní kan. Come for me. I will come for you. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ lè pa ẹnu gbogbo wa mọ́. Gbogbo àwa tá à ń lọ káàkiri tá à ń wò yìí. À ń wò ó. A ní ọgbọ́n lórí. A lọ́gbọ́n lórí. A kàn ń ṣe àìsàn inú ẹ̀kú àmúmọ́ra. Nígbà tí Máyégún rí wípé ọ̀rọ̀ yẹn di súnkàngiri tá à mọ ibi tá à ń lọ mọ́. Máyégún ní yes, òun máa gbé ẹjọ́ yìí dìde. Kí lóyè Ìgbòho ṣe? Ẹ bá mi ju kinní yẹn, ẹ jẹ́ kí n ṣí kinní. Ẹ jẹ́ kí n lọ mú kinní fóònù yẹn bóyá ẹ ti send ẹ̀. Má tiẹ̀ play tàná náà. Torí èmi náà wà lórí orí show ńgbà tí Máyégún wà lórí show. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ láàárọ̀ yìí tí mo jí, ó dàbí pé mo gbọ́ irú ẹ̀ nípa ọ̀rọ̀ ọba tó kú. Ó dàbí pé mo gbọ́ pé ẹyẹ di ẹ̀bi ru àwọn pípù wọ̀nyí. Ẹyẹ di ẹ̀bi rù wọ́n. Alágẹmọ ti bímọ ẹ̀ náà. Àìmọ́jó ó di ọwọ́ ẹ̀. Ẹ lọ wò ó. Ó kẹjẹgbẹ. Omi ìtìtì. Ẹ lọ wò ó. Máa wo kinní show Máyégún ti tàná. Òtítọ́ ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ gbọ́. Kẹ́ lọ máa gbọ́. Lọ́dọ̀ Máyégún. Ẹni tó bá ń ṣọ̀tẹ̀ lọ̀tẹ̀ máa pa. Ó máa tẹ̀ wọ́n rì ni. Kí ló dé? Wọ́n ní ká jọ kọ́mọ olùbọ̀. Ẹ ṣáà sọ pé ẹ fẹ́ máa yọ bí ọmọ ọ̀wọ̀. Kí ló ṣe yín? Kò sẹ́ni tó rìn tí orí ẹ̀ ò kì í mì. Kò sẹ́ni tí ò ní àṣìṣe nílé ayé yìí. Wọ́n lẹ́ẹ̀mélòó ní ká ṣẹ́ra wa ká tó sọ pé kinní kan. Ẹ lọ wò. Ǹjẹ́ alẹ́mìí irú yẹn? Ní. Gbogbo wa joyè. Àrítẹ́ni mo wá fapá àdìbò tiẹ̀ mọ́lẹ̀ ní gbogbo. Ṣùgbọ́n èmi sọ fún Ọlọ́run, mi ò ní bà tọmọlàkejì mi jẹ́. Ohun tó bá wà nínú mi màá sọ síta. Àwọn onímẹ̀lẹ́, àwọn náà máa ń sá sẹ́yìn kinní tán máa ń sọ̀rọ̀. Bàbá mi kì í ṣe pé mo fi bá àwọn tó ń pè wọlé. Kì í ṣe pé mo fi bá wọn wí mo kó wọn pọ̀. No. Ọgbọ́n wà nínú kán máa pè wọlé náà ká máa rí mú níbẹ̀ ká máa rí comment. Torí nǹkan míì tẹni tó ń sọ̀rọ̀ ò mọ̀. Àtúgbọ́. Èèyàn kan ò gbọ́ tán. Ṣùgbọ́n ńgbà míì, àwọn ẹlòmíì tó ń pè wọlé, ó lè jẹ́ pé òun àti ẹni yẹn wọ́n ti ní ìjà tì.
ó lè jẹ́ wọ́n ti ní ìjà tí ó ti ní nínú, á wá máa wá opportunity àti sọ̀rọ̀ sí, á wá síbi àfọ̀gbà yangàn. Ẹni tó dẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn ò mọ̀, ìyẹn náà á tún sáré gbé. Nígbà tán wádìí bóyá genuine àbí fake ni àbí nǹkan kan. Ìyẹn ló ṣe jẹ́ pé yára gbọ́rọ̀ lọ́ra fèsì. Tó bá gbé nǹkan kan wá, kéèyàn kọ́kọ́ wò ó ná. Kéèyàn kọ́kọ́ wò ó wò. Kéèyàn kọ́kọ́ wò ó wò. Olórí pípé ọlọ́pọlọ lẹ̀yin tẹ́ ń wò wá. Ẹ mọ bó ṣe ń lọ dákúdákú. Èèyàn gidi opportunity téèyàn ń sọ̀rọ̀. Ìyẹn ò ní ìbò pọ̀ ju gbogbo àwọn tó kù lọ. No. Ẹ fọ̀tẹ̀. Ẹ fi bá tó dára jẹ́. Wọ́n ní ẹ má fọ̀tẹ̀ bá ohun tó dára jẹ́ o. Ẹ má fọ̀tẹ̀. Ẹ má fọ̀tẹ̀ bá ohun tó dára jẹ́ o. Gbogbo wa lọmọ Yorùbá o. Gbogbo wa lọmọ Yorùbá o. Ohun Àjọkẹ́, ẹ má fọ̀tẹ̀ o. Ẹ má fọ̀tẹ̀ bá ohun tó dára jẹ́. Ẹ kúrò nídìí ọ̀tẹ̀, ẹ kúrò ní rọ̀bọ̀rẹ̀bẹ. Ẹ move on. Gbogbo àkókò tó yẹ kí arrangement kó máa fi lọ ọ̀nà ó lámà gbà. Àjọ dojúkọ àwọn tá a máa dojúkọ. Nínú àwọn tó máa pè yìí náà wọlé, ọwọ́ kan náà ló tún wà lẹ́yìn ọwọ́ tá a sọ yìí. Ikán tó máa bẹ̀rù sọ̀rọ̀. Wọ́n gbọ́ ohùn ẹ̀. Àwọn alábòsí, àwọn àgbáyé oníjẹkújẹ ọlọ́tẹ̀ ní gbogbo. Yorùbá nation no going back. Ẹ ṣe ìyá ni òun náà. Oṣù Ọlálé. Oṣù Ọlálé gbèrègèdè. Oṣù ọlá máa lé fún wa ni. Ẹ ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àkókò tó yẹ ká fi máa gbéra. Ẹ jẹ́ wo show yìí láti bẹ̀rẹ̀ tí bàbá yẹn sọ, mo repeat show tí mo ṣe ni mo tún replay ẹ̀. Ibi tí bàbá yẹn ti sọ̀rọ̀. Ṣé kò tó ká lọ wádìí nǹkan tó lè ṣe wá yẹn pàápàá sí? Ọbẹ̀ nínú omi fún àbọ̀ lóòótọ́ la kọ́kọ́ rí gbọ́. Ọ̀wọ́ dẹ̀ ní ká gbàgbé tẹ̀yìn. Lè gbàgbé omi tó ti dáwọ́ fún yín ẹ wá ṣàkáǹtì. Àkáǹtì mẹ́ta lè gbé yẹn. Ẹ̀rọ kadà orí ẹ̀kọ́ rí àkíní kan. Ẹ gbé bank statement. Wọ́n fi dáwọ́ tán fi sanwó. Ẹ gbé síta. Ẹ ṣe. Ẹ jẹ́ ká rí. Ìyẹn làwọn tá a fẹ́ tẹ̀lé yín. La máa fi mọ̀ wípé ọwọ́ tá a ń tẹ̀lé yín olóòótọ́ ni. Ẹ gbé ẹni tí ò sí lára yín. Kọ́ bẹ̀rẹ̀ sí ní búra látọ̀dọ̀ yín pé gbogbo àkáǹtì mẹ́tẹ̀ẹ̀ta tí mo gbé sílẹ̀ o. Tí wọ́n lágbájá tó ń búra fáwọn èèyàn o. Tó bá ṣe báyìí o, àbòdà pọ̀ mọ́wọ́ o, tó dá bísínẹ́sì sílẹ̀ okòwò. Ọmọ alọ́jà rọ̀lẹ̀. Pé o ò múnú owó Yorùbá nation pọ̀ mọ́ tó fi ṣe. Kó kọ́kọ́ jẹ́ kó búra fún ẹ. Nígbà tẹ́ gbé bàbá oníbàbá wá again, má repeat ẹ̀. Bóyá ẹ ti sọ fún wọn pé ẹ̀ ń bọ̀ àbúrò àbí ẹ ti sọ, bóyá gbà tẹ́ ní ẹ fẹ́ gbé wọn wá kán sọ̀rọ̀ lẹ́sẹ̀ṣẹ̀ sọ ni o, I don't know. Because ní tèmi ò bá mọ̀ mi ò ní sọ orí ìdájọ́ Ọlọ́run. Ṣùgbọ́n gbà tẹ́ kí bàbá bu omi, kọ́ lọ mú ọ̀bẹ sí. Bàbá ní èwo ọbẹ̀ kẹ̀ kí ni tọ́bẹ̀?
bàbá ní ọbẹ̀ kẹ̀ èwo ń tọbẹ̀ nínú omi ọbẹ̀ yẹn ló máa kí ló tiẹ̀ ti wí bóyá ọlọ́bẹ̀ yẹn ló máa lé iṣu àbí ló máa ṣe gbá ló máa ṣàwo kò tiẹ̀ yé mi mọ́ ní kí bàbá ní bàbá gbómi mu ṣáàyí tí Gani Adams ló yẹ kẹ́ gbómi fún bàbá mu amarogo ẹwé kọ̀ fọmọ Odùduwà ọmọ Yorùbá ẹ má jẹ́ kó sọ pé rúdurùdu tó fi gbalé Ifẹ̀ nígbà tó tẹ bẹ̀rẹ̀ lóúnjẹ lórí wa àwọn òwò náà bá nílé Ifẹ̀ tán lé kúrò lépè wọ́n ń jà ọmọlúwàbí madness bàbá mi mi ò ní kó má búra ṣùgbọ́n kẹ́sì ẹ̀ tó máa búra yìí ilé ìtẹ́gbọ́ yẹn lọ gbọ́ bàbá tí mo play kí ni tó ló ń jà yín yẹn ẹ jẹ́ ẹ dáwó lórí mi máa tún gbé bàbá yìí wá o pé kí náà ṣe lè bá wa ṣe náà tọ́rọ̀ wa lè fi ní ìyànjú. then a ń pariwo òyìnbó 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 mo sọ lánàá mi tiẹ̀ wá mọ̀ pé Máyégún máa sọrú ẹ̀ ọdún wo lòyìnbó ti fi wá sílẹ̀ nínú ìwé Yorùbá tí mo kà nínú ètò mi wọ́n sọ yí pé ètò bó ṣe ń fọba jẹ àti gbogbo bá ṣe ń ṣe lẹ́yìn tí àwọn òyìnbó fi wá sílẹ̀ ó yìí tún kọ̀ǹtínú níbo ló wá ti bàjẹ́ máa tún bẹ̀rẹ̀ ìwé yẹn ní kíkà. mi máa rí bíbí rẹ̀ ò sí ìjì ni tàbí bíbí rẹ̀ ò ṣe é fowó rà ó ti dájú ẹ yọ ẹ̀yin èèyàn mi tá bá lè ju kòkó ká tún rẹ́rìn ẹ má jọ fi tiyín pa yín bàbá mi o kò ṣe é fowó rà kò ṣe é fowó rà kò ṣe é fowó rà bíbí rẹ̀ ò ṣe é fowó rà ó ti dájú mi mọ̀ páyé kan náà ni mo gbà fún yín mo gbà fún yín mo gbà fún yín ayọ̀ ní tiwa ayọ̀ ní tiwa ẹ̀yin èèyàn mi tí bàbá yẹn bá dé tí bá ṣe ìwádìí fúnra mi màá ṣe yẹn màá yọ owó lápò mi màá ṣe torí lè ga jù èmi ò béèrè owó lọ́wọ́ èèyàn kan fúnra mi wá lọ ṣe kí gbogbo èpè yìí kó kúrò káyé fúnra wa lóògùn jẹ ká kúrò nídìí màdàrú ká kúrò nídìí ìjẹra ẹni lẹ́sẹ̀ ká wá bá ṣe máa sún síwájú. Oh, thank you. Thank you. ẹ ṣé gan ni ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín ẹ̀rín la máa rín tábàkàn lè ju kò ránbi kàn ojú tó pọ́n kò lè láìtí sígírẹ́ẹ̀tì ẹ gbà bẹ́ẹ̀ because ọwọ́ tẹ́ lè júmọ́ tẹ́ ń ṣe kinní kan mọ́ a máa pé wọ́n kọ́ wò pé kí ló ń ṣe eléyìí náà kí ló ń ṣe woman yìí kí ló ń ṣe woman yìí rẹ̀ ńlẹ̀ ò bọ́ wà níta bá fọwọ́ sí bọ́mọ wí á tún fi tọ̀tún fà á mọ́ra gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí contribution yẹn ẹ jẹ́ kí n má play Máyégún ẹ bá mi bẹ̀ Máyégún fẹ́ play show ẹ̀ because show tó bá mórí pípé wá èmi máa play ẹ̀ ẹ lóyìnbó ló ń ṣe yín where are you Máyégún
ọmọ ọlọ́rìn. wọ́n bú ẹ̀yin èèyàn mi àárọ̀ la wà kí n tó jáde máa pìlì ẹ̀. And if we talk, now 500,000 they go summer us, call them hate speech. But fear not, my ego don't come. Ingo torchlight every corner, looks and cranny of all these bad people where they spoil our country. So my people make me laugh, my ego don't come, my people make me shout, my ego don't come, my ego don't come, man of the masses, my ego don't come, my ego don't political, my ego don't come, this one not the off in mind, my ego don't come, ẹni tí ò bá fẹ́ gbọ́ kó kúrò lọ́wọ́ náà. Anything with the power. Every day, dollar just they get higher power. See them talk say, be your mind. My ego don't come. Come on, people make you laugh. My ego don't come. My people make me shout. My ego don't come. My ego don't come, man of the masses. My ego don't come. My ego die the political. My ego don't come. ọlọ́tẹ̀ẹ̀tẹ̀ ò dáa nítàyàn rí i. ẹ jẹ́ kẹ́ni mọ nǹkan ṣe kó ṣe nà wọ́n gbárùkù sí. Say that my ego, that man do they talk, you do they talk. Say my ego diary, they hot like baby. But every day, then they take money in but one man begin, they the street, they hot. See them talk, say, make we no talk. But thank God, say, my ego don't come. So my people make you laugh, my ego don't come, my people make you shut up. ọmọ alárẹ̀ ọmọ alárẹ̀ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ tó fi yọ̀yọ̀yọ̀. This man not the off in mind. ẹ ṣé bàbá mi. wọ́n dàrin ìtún wọn orí. thank God pé olúwa tún gbàkóso. kí ló dé? àní ègún yẹn nǹkan tán ló ṣẹlẹ̀ yẹn bàbá tó mọ̀ ń pẹ̀ yẹn sẹ́ wọ́n máa lọ síbi ibẹ̀ wọ́n máa lọ ṣe. torí pásítọ̀ ti gbàdúrà ìmáàmù ti gbàdúrà àwọn ìmáàmù tán kówó fún àwọn yẹn tún sọ pé wọn ò kówó fọ́wọn owó tó ń ṣàdúrà tẹ́lẹ̀ ní ẹ̀ ń lọ ṣe nǹkan tán kówó fún yín ẹ̀dẹ̀ tún sọ lórí ibòmíì pé gbowó lọ́wọ́ èèyàn kankan tálàfẹ́ trọ́ọ̀sì. ó mà ga o. mo ti bẹ́ẹ̀ ṣe iná síbẹ̀ máyégún ti dé. ẹ jó ni ẹ bá mi tẹ̀ka ẹ bá mi pín èmi náà mi ṣe jí tí mo jí sí rè torí wọ́n kọ́ọ̀tì kíní yẹn kọ́ọ̀tì lánàá wọ́n kọ́ọ̀tì ni àtọ̀dọ̀ mi ni mistake technology ní mo ṣe jí wá láàárọ̀ kí n tó jáde torí mo lè má rò láàyè lálẹ́. Máyégún ti dé everywhere ẹ mọ alára èdè díẹ̀.
Mr. President, welcome. And I've been a student of Nigeria for many years. And first of all, I want to tell you that I have never seen such a hopeful attitude toward Nigeria in the United States since your election. So, good news. I want you to succeed. My question relates to another area of Nigeria that hasn't gotten much attention during this trip, and that is the Niger Delta. It's a challenge that you're going to face. I wonder if you would tell us how you intend to approach it with particular reference to the amnesty, technology, and inclusive development. Thank you. Inclusive government, include women, youth, as it. Yes. I hope you have a copy of the election results. Nsele constituencies, for example, that gave me 97%. Cannot on some issues with constituencies that give me 5%. next time. I think these are political reality. Click is slow. While certainly there will be justice for everybody. Everybody will get his constitutional rights. But while the party in constituencies that by their sheer hard work, they made sure that they got their people to vote. They must feel that the government has appreciated in putting the government in place. I think that's really fair. Share the broadcast. We haven't started. An interesting night, indeed. While we wait for others, the man that just is the president of Nigeria. Now, another man who has been the president of Nigeria as well had this to say: share the broadcast. Omi àtọ̀bẹ ìbọn lẹ̀ bá lọ gbé sómi fún bàbá. Ẹ jẹ́ àgbọ̀ ohun tí bàbá bá ṣe jọ. Depending how, if you take Hausa Fulani, you separate them. Hausa separate and Fulani separate. The Yorubas might even be the largest tribe in Nigeria. They didn't vote for me. And immediately after I took over government, I called some members of my government. I said, look, the Yorubas didn't vote for us. Let us see what we can do. I didn't say that because they didn't vote for me. The type of statement that President Buhari made when after the 2015 election, and he said only those who voted for him will enjoy patronage. Now that immediately put the back of some people up. Now, and then there are at least 2 zones who did not vote for him. Southeast did not vote for him. And anything he does, they see it, he has said those who did not vote for him will not enjoy patronage. So you divide them. You made it they and we straight away. I wouldn't do that. That is specific. Then when you have a situation where your own tribe is being accused of something, now you must be able to look into it and make it transparently clear that that accusation is unfounded, or if it's founded, you deal with it. There have been
Well, herdsmen, farmers. Now, herdsmen are mainly Fulanis. Nothing has been done rather than doing something about. Bàbá mi, so ilẹ̀ ń kọ́ kínní lórí ètò mi lánàá. Mo wò pé àwọn wo ló ń kọ irú èdè yìí? Sorry. Wọ́n ní bóyá àwọn scammer ti wọlé, wọ́n ti rápálá ni mo ń rí tẹ́tù máa kọ kínní. God bless you. You are blessed. Please don't allow BJ put his big man into our matter. Otherwise, I will not want your show. No, ẹ jẹ́ ká máa wò wọ́n gbà mí. Ẹ jẹ́ ká wò wọ́n gbà mí. Ká gbọ́ ohun tó ń sọ la máa fi fún wọn lésì. Téèyàn bá lóun ò ní gbọ́ nǹkan tẹ́lòmíì ń sọ, omi ìpolúwẹ̀ tí mo gbogbo ẹ̀ tán, a mọ̀ pé inú wọn ń bí wa. Ẹ jẹ́ ká gbọ́ wọn. Tẹ́ ẹ bá gbọ́ wọn, wọ́n ní nípa èso wọn la máa fi hàn tó ń tinú wọn jáde. Tó ń sọ, wọ́n ń kà ní, wọ́n yìí máa kà jù bẹ́ẹ̀ lọ. Wọ́n yìí máa kà jù bẹ́ẹ̀ lọ. Èmi sọ mo sọ ní 2010 tí mo lọ sílé, mo ní mo lọ sí Ìbàdàn nígbà tí bàbá Bọ́lá Ìgè kú. Mo bá wọn lọ sí pátì kan. Opposite bàbá Ọbásanjọ́ ni mo wà tí mo jókòó sí. Mo rò pé ìgbà yẹn ni bàbá Ọ̀ṣọ́bà náà yìí wà ńbẹ̀. Wọ́n yìí sin bàbá Bọ́lá Ìgè. Tí bàbá yìí tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó dẹ̀ fi ń ṣe yẹ̀yẹ̀, ṣé mi ò mọ̀ mi kúkú mọ bónítọ̀hún ṣe jẹ́. Bàbá, ẹ ti bà nǹkan jẹ́. Ẹ ti bà nǹkan jẹ́. Ẹ yá túnṣe kẹ́ tó lọ ibi tẹ́ bá jẹ́ dé. Ẹ jẹ́ a gbọ́ wọn. My dear brother, mo bẹ̀ yín ni, I love you too. I love you. Ṣé gbọ́? Kíní yìí gùn ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ tí Máyégún sọ, ẹ jẹ́ a kàn gbọ́ ọ̀rọ̀ tó ń sọ ká dá àwọn nù. Ẹ má jẹ́ a dá ọmọ pọ̀ mọ́ kí náà fi ń pè. Ṣé ẹni tó Máyégún náà sọ bàbá dànù? Ẹ máa gbọ́. On the subject matter tonight. Ẹ̀tọ́ ọba yẹn ni mo fẹ́ kẹ́ gbọ́. Káyéfì kanra mọ́ kínní, karọ́ tara wa. Ẹ sọ fún wọn. Talks about killing your premier. Add on top of that the North's general hate of the East, and you can start to get the picture of the sort of tribal tension Nigeria was heading towards. One thing I've noticed, Premier, while I've been here, is that Northerners seem to have, I might almost call it obsession about the Igbos. Could you perhaps explain that to me? Well, the Igbos are more or less the type of people whose desire is mainly to dominate everybody. If they go to a village, to a town, they want to monopolize everything in that area. If you put them in a labor camp as a laborer, within a year they will try to emerge as headman of that camp, and so on. Well, in the past, our people were not alive to their responsibilities, because you can see from our northernization policy that in 1952, when I came here, there weren't 10 northerners in our civil service here. And I tried to have it northernized, and now all important posts are being held by northerners. Is this policy of filling all key posts in the north solely with northerners and not with other Nigerians a temporary or permanent one? In actual fact, what it is a northerner first. If you can't get a northerner, then we take an expatriate like yourself on contract. If we can't, then we can employ another Nigerian, but on contract too. This is going to be permanent, I should say, as far as I can foresee, because it would be rather dangerous to see the number of boys who are now turning from all our learning institutions, coming out having no work to do.
I'm sure whichever government of the day might be, it will feel rather embarrassed, and it might even lead to bloodshed. Doesn't this damage the idea, sir, of all people in all regions in Nigeria being fellow citizens of one country? Well, it might, but new to our region, but how many northerners are employed in the east or in the west? The answer is no. Got that? And good evening to you, good morning to you, and good night, do. Good afternoon to you, from wherever you're watching from. This is Mayegun Live. So I'm going to start with the trending topic, the passing of our mother, Her Majesty, the Queen of England, great grandmother, which has now brought to fore the rage, the anger of what the British Empire did to everywhere called their empire, especially the descendants of all the atrocities committed by the British government or the British crown, as you will put it. But tonight, I am not here to judge your reaction. You know why? I mean, part of what they call the freedom of speech and freedom of expression is when you are able to express yourself exactly how you feel. Sometimes this will bring some backlashes. However, tonight, I am not here to judge how you feel towards what you know about the atrocities or the good sides of the British rule. I'm going to be pointing out some things to back up some of my narrative tonight. But my bigger question is, can we really blame colonialism on our stagnation as a people? Now, that's a big question that people would say yes, because without the British rule, there probably couldn't be the world that we have today. It could have been totally different, and they would be right. Why? Look at me, a Yoruba boy, a Yoruba man, having to speak to you in English language. Before you can even understand me, even if I'm not so good in the language or what have you, right? I may not be so perfect, but I'm a Yoruba man. But the effect of the British rule, right, has its own impact on myself and what I'm doing right now. You know that. So people will argue that, which is true. However, 62 years after that, can we still always blame them too? Or blame our stagnation on what ended 62 years ago? There are those called neo-colonists or neo-colonialists. Neo-colonialists are those described as your leaders, your preachers, and everyone who has done their part to instill the Western value, English value, in many of us who came from what they call the British colony. The story of how those colonies were conquered, how those colonies were depleted, looted, and how the people there who resisted them were slaughtered, our own ancestors. The story is similar from Africa, from West Africa to East Africa, to North Africa, to South Africa, across the continent, then from there to other continents, to Australia, to America, to to Canada, including their neighbors here, the Irish. Everyone felt the pang of the British rule that some of you are indeed professing your disdain for today. There were many, many countries. In fact, then this ended at some point for some people. China was also colonized, right? And afterward, some people never recovered. And others have even surpassed even the Great Britain herself in what they have made of their own self-rule. So, as a Nigerian watching me right now, because I remember that growing up,
I was somehow fed with the damages done to our ancestors by my own uncles who are historians, like they tell you stories of what happened then. And then here I am. I am here as also probably having to whinge and then to whine about what ended 62 years ago. Then maybe my own children too in another 100 years, as long as we are continually trapped in this contraption in zone. So they will have to also blame slavery, colonialism for the poverty that they have. I mean, they have to inherit. The ones many of us are inheriting now are multiplying neo-colonists. Before they gave Africa, for example, what is now known as Lagos independence, right? The purpose for the British, the only British interest in Africa was to deplete the continent as much as wherever they can get. But they didn't do it by themselves only. They had those who were handling those authority for them at the time, and they sustained them and helped the resistance. Helped them against the resistance as well. So when they left, they left physically, but they replicated their own, which many of you today, in our hypocrisy, we look beyond them. When they loot us and they take their loot down to the West to buy properties or invest in their economy, remember, they used to come down to take them themselves. Turn our people into cheap and free labor to run their countries, of course. But today, after they left decades ago, those who they left, those you probably call leaders, the ones you love to defend, the ones you call your heroes, many of them you printed on your currencies. When the colonialists left, the neo-colonists took over that speak the same language like me, like you. What were they doing? They were depleting the land and taking the proceeds of their own loot to their former colonists. And some of you are angry for that too. They are the ones protecting them. What would you want them to do? For example, if Americans, as corrupt as they are, if American politicians are looting those billions you read about, right? America gave $300 billion worth of weapons and all of that stuff, Let's assume that they are like the African leaders, past and present as well, and they decide to start bringing those billions down to Africa. Would you have, in all honesty, sincerity, after colonization as well, would you, in all honesty, genuinely start pushing those loot back to them and say, no, your politicians brought this? Well, that's not where I'm going. I want you to reflect, okay? I want you to be angry because it is all right. I want you to express your displeasure, your disdain as you wish. At the same time, I want us to also reflect. Because if you don't, and you probably join the mob and concentrated on being a victim, that even those the criminals who have taken over, who have been in charge of Africa for decades, would want you to blame for why there is no electricity, why there is no good medical facilities or medical system anywhere, right? So as much as they want, I want you to reflect, because if you don't, your own children in 50 years' time, they are going to experience the worst, the worst of the worst poverty, especially in Nigeria. The crop of criminals you have here, your own children in 50 years' time, and they will be fed with what you are fed with. The reasons why they are poor
is because they were once colonized, they were once enslaved, and that is why they couldn't really grow. But that is not totally true. If we must be honest, we were not the only people colonized. We were not the only ones. And after the atrocity, in fact, there were also those who were also not just really angry with the colonialism, the slavery. They have more reasons to despise the West, put it that way, because that's what it has become. Right? In what they call, or in what we have known as the new, what's it called? It's called the world order, where many countries who disagreed with what the United Kingdom, United States, and the rest of them that we call the West, whatever position they take, and they eventually are interested in your resources, how they have invaded other, I get how they have overthrown government all over for their what? For their what? For their own economic interest, nothing else. But what about those who actually made those things happen? They were those who helped them to keep us down. And as much as we can be very angry, those people still live with us today. They are called heroes. In Kenya, in what we have on record as the Mau massacre, the British atrocity recorded there, right, had a segregation kind of order where they said the fertile land in Kenya should be only owned and occupied by the white people, while the rest should be given to the Kenyans. In order to maintain that, they built concentration camps. Concentration camps where Kenyans were locked up and subjected to the worst of the worst you can think of. And in Kenya, you see what you now see today as a visa to go to anywhere in the world. They introduced that same kind of access card in Kenya for Kenyans in their own land before they can move from one place to another. That was what led to that Mau riot and the massacre where thousands of Kenyans were slaughtered. So, do you think I can tell Kenyans to love Britain? Yeah? No. But since the British left, the Kenyans can point to families, right, who have benefited from the pillage of the land, politically, economically, and every other way. While majority of Kenyans today are indeed looking elsewhere other than Kenya. I won't say majority, but many Kenyans today are more attracted to outside Kenya than what? Why? Because of what those who succeeded the British. They are not colonists, right? It's what they have done with Kenya. Same thing with South Africa. Yeah, South Africa as well. But when you touch these two places and you come down west of Africa, where I come from, where people were only forced together for the economic reasons only, nothing about building a nation and the rest of that, even though they did try to leave a template that could make Nigeria, a republic where everyone is in charge of their own affair. But they left physically, but they didn't leave us. The Biafrans, who became the victim of the economic, or let's say oil war, that was only beneficial to the British government or the British people way back in 67 to 70. They will never have to be, spoken kind words to or pacified to ignore the effects of Britain in killing over 5 million Biafrans in Nigeria. Same thing for so many people who I have read about. Look at it. The Irish, they are not black, they are
their history with the British as well. But guess one thing? In Nigeria, there's one interest that British had in Nigeria in the 60s. And that interest, when I went back into the history proper, I realized that it was made possible, the killings of the Biafrans, supposed Nigerians in Nigeria, to keep Nigeria together, right, was pretty much facilitated by the same colonists. Gowon is still alive. But Britain supervised, or should I say, helped Nigeria, not just Britain, including USSR, Russia. They helped in slaughtering millions of people in Nigeria. When you ask for what reason, it was for oil. 84% of Nigeria oil was being taken straight. Was being exploited then or extracted by 2 British oil companies. And 30% of the oil production from Nigeria was coming down to Britain. So when Nigeria gained independence, and then the war looms that indeed Nigeria was about to break up to either 2 or 3 countries or more. So what happened? Britain pushed what they called their own interest. Guess where their interest was? Eastern Nigeria. The Eastern Nigeria is what is today's the Biafra. Now they've divided it further politically for the same interest, right? You know what the British did? When the war was about to start, they were comfortable with the Biafrans. Yes, they were. Ojukwu and the rest, were being paid the royalty from the oil extraction from Eastern Nigeria. Do you know how the table turned? I'm talking about the economic interest that sought the lives of millions of people. These are the atrocities, right? The reason why the table turned was because the Nigerian government decided to give what they call the oil blockade. So whatever is extracted from the Eastern Nigeria could not pass through the waterways controlled by Nigerian government at the time. And British government under Harold Wilson at the time, including this queen that just passed. We knew then that they say Queen of England is ceremonial. But when we grew up, some of us, well, maybe not all of us, realized or understood better what that ceremonial actually means. When we eventually understood what politics or international politics that actually played out. I'll come back to that, right? Britain kept quiet for the first year of the war. British oil companies were partly paying royalties to the Biafran government at the time. But the British companies, at some point, they couldn't take their oil out anymore. So they had a deal that Gowon only made, and that was the royalty they were paying to the Biafran government must no longer be paid to them. It must be paid to the Nigerian government, led by Gowon. Yeah? And that was how the table turned to the side of Nigeria. So protecting the oil production in Niger Delta, in the Eastern Nigeria at the time, they had to supply weapons to Nigeria that killed millions of people. But guess what? Yeah? Millions more have been slaughtered and killed on different disguise, communal, genocide after the 1970 Nigerian war. And to this day, guess those who are perpetrating that too? They were supposed to be Nigerians too. So when you say they contributed to what we have become, I can partly agree, but I won't totally for this reason. Those who took over from them, like I've mentioned so far, they have been people who have been most, tribalistic, religious, fanatics. Those who want to kill themselves
or kill those who were supposed to be their countrymen at any given or slightest opportunity, especially if they have the power to do that unchallenged. And you can then say, but what did Britain do to then help break us up? That is one other kind of straightforward, should I say ignorant question that people do ask. No apologies, because you may probably take an offense somehow based on what you know, which may be better than mine, and I agree. But look at it this way. When the Eastern Nigeria, under the leadership of Odumegujuku, right, declared for Biafra, there was law and order enough that many other countries like that identified with the authority of that Biafra. And law and order started breaking down when what was meant to be the lifeline of that government was indeed blocked. That was the deal that I'm talking about, the oil war. Biafra lost the war. And the spoil of the land was shared by those who helped Nigeria. But guess what other things that is missing? And that is today, for example, today, or should I put it like this? Let's say the last 22, 23 years, when people have been able to at least participate or understand what it means to be in charge of their own affairs. And for these 23 years, the people who have been in charge of what was then the reason for Nigeria war, the oil war in Niger Delta, they have used their participation in the Nigeria project, right, to further subject their people to the weakest and the weakest that they can become, in order never to have the strength that possibly their forebearers had when the British were around. What do I mean by that? Trillions and trillions and billions of naira have been pocketed, right, by the people who have been in charge of Nigeria. Families have built dynasties over your own over your own inheritances. Niger Delta is an example. Everywhere, by the way. None of them, from the north to the west to east or south or wherever you want to say you come from in Nigeria, and those who have been in charge of your affair in the last 23 years, none of them has ever or is currently fighting for this inequality, so to say. None of them. They are comfortable with how Nigeria is. Olódodo ni ẹni yìí. Ayé máa continue. Ṣùgbọ́n bó ti wá hùn kéèyàn rí tó, kò sẹ́ni tó rìn torí òkè mi. Èmi bí mo ṣe wà yìí, tèmi wà lára mi. Wọ́n bá ní kó sì dí mi wò, ìgbẹ́ wà ńbẹ̀. So, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan bó bá ṣe tọ́ kó lè rí bó ṣe rí. Ọwọ́ tá máa dojú kọ, wọ́n wà níbẹ̀. Tá gbé ẹjọ́ tí ò tà dání. A gbé ẹjọ́ wẹ́wẹ́ dání. Ọ̀nà àti destroy èèyàn, à ń gbógun jẹ fúnra wa. A kọjú síbi tó yẹ ká kọjú sí. Ẹ wò, ẹ wá fún mi. Àjọkẹ́ ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ jagunjagun yìí o. Ẹ wo gbogbo promise tán promise wa kán tó dórí oyè. Ṣé wọ́n mú ṣẹ? Ẹ wo ìgbà tí Jonathan wà ní orí oyè, tí wọ́n kó àwọn ọmọ wa lọ.
tí wọ́n kó àwọn ọmọ wa mo wà níbẹ̀ o máa fara mi wọ̀nyí níbi protest mi tó bá débẹ̀ ẹ jẹ́ kí n wò bóyá mo kọ ibi tí mo lè ti sáré gbé síbi tí mo wà ń bẹ̀ tá lọ ṣe protest. I was there. Kì í ṣe protest mẹ́ta mẹ́rin tí mo bá wọn ṣe nílùú. Nígbà tó wọ́n ọmọ University of Port Harcourt tó ṣẹlẹ̀, I was there as well. Ta protest. They have mobilized and assembled on a regular basis for months now to lend their voice to the global outrage sparked by the abduction that has exposed the soft underbelly of the nation's security. Èmi nìyẹn o. Èmi nìyẹn o. So mi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ má rò pé ẹjẹ́ ń tún gbé padà sẹ́yìn kẹrin. To lend their voice to the global outrage sparked by the abduction that has 2014 of the nation's security. Èmi lẹ wò yẹn. These girls are found and returned safely to their family. Màá tún show yín ní another one, but because of the time, torí mo láti jáde, another one tí mo wà níbi protest níbi tí petrol. Níbi tí petrol yẹn àwọn youth tó ṣẹ̀ṣẹ̀ ọmọ náà bí n bá ṣe mistake àwọn ọmọ náà ó ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà mo rò pé ìkanra ohun tó ti rí kó tó wọ̀lú yìí ló mú bó ṣe wá ọ̀nà tó fi kó àwọn èèyàn jọ èrò tó wà ń bẹ̀ kì í ṣe kékeré lọ́wọ́n youth wọ̀nyẹn ẹ̀yin youth ẹ dìde tẹ bá mọ̀ pé àwọn àgbàlagbà ti sú yín kàn lè máa kẹ́hùn kẹ́ máa fẹ́ fún ká máa ṣe bí kinní lábẹ́lẹ̀ ẹ dìde stand up for your rights òun nìyí máa wá fídíò yẹn jáde ẹ wò òun nìyí mo wà ń bẹ̀ ta lọ ṣe protest nítorí 65 tá tẹ̀ mọ̀ pé nǹkan yìí ń bọ̀ ẹ wò wọ́n youth yẹn ṣé ti rí wọn ń tán pín níbẹ̀ nìyẹn nígbà tí Jonathan máa fira mi wọ̀nyí àkókò bá wa ṣọ̀rẹ́ kò bá mi ṣọ̀rẹ́ báyìí ṣé ti rí protest I was there kì í ṣe mẹ́ta mẹ́rin tí Yorùbá nation yìí náà tí mo lọ kì í ṣe méjì mẹ́ta má fira mi wọ̀nyí mi ò kàn jókòó sórí kíní máa pariwo mi ò kàn jókòó sórí show kí máa pariwo ẹ jẹ́ ń fira mi wọ̀nyí kẹ́rí mi ò lè wá kú kan ò lè joyè ilé bàbá ẹ̀ mi ò lè wá kú kò lè joyè ilé bàbá ẹ̀ ìkọ̀kọ̀ ló máa pààyàn ẹ tí ò jáde nínú ilé rárá ẹ wò ó èmi nìyí ṣe ti rájọkẹ́ èmi nìyí ṣé June 12 kọ́ lélẹ̀ èmi nìyí. We need our nation. We want the freedom. Ṣé ti rí mi ò kàn jókòó sínú ilé Àjọkẹ́ nìyí that day àwọn tó wà ń bẹ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ kí n sọ fún yín tẹ́ ẹ̀ bá mọ̀ kí n sọ fún yín. I'm videoing you now. Okay. Ṣé rí ibi tá a wà? Ṣé ti rájọkẹ́?
kàn jókòó, mi ò lè wá kúrò níjòyè ilé bàbá ẹ̀. Àbẹ́ ẹ̀ gbọ́ ni? Wọn ò sọ fún yín ni? Ẹ ẹ̀ gbọ́ tẹ́lẹ̀? Èmi nìyí Pẹ̀lẹ́yọ̀. Èmi ni mo wà níbí Pẹ̀lẹ́yọ̀. Mo bẹ́yọ̀ yà, mo bégún yà. Mi ò kàn jókòó ká máa fọ́ lórí ìjókòó. Ó pọ̀ lọ bẹ́ẹ̀. Ibi tàwọn ọmọ Port Harcourt tí bá rí màá gbé wá fún yín. Ká dìde. Ká bá wọn olórí yìí fà. Àwa ń bára wa fà. Èpè náà ni, ègún ni. Anyway, ẹ̀yin èèyàn mi, màá tún máa bá yín pàdé láìpẹ́. Láyọ̀ la máa fi ríra. Á tí kò sí yìí ná. Nǹkan kan ò dẹ̀ ní ṣe wá. Ṣùgbọ́n ẹ dẹ̀yìn lẹ́yìn bàbá oníbàbá o. Bàbá oníbàbá ò máa ní kẹ́ má ṣe ohun tẹ́ fẹ́ ṣe o. Ẹ má joyè gbóògùn jẹ fún wọn. Ìyẹn kọ́kọ́ ẹ lọ gbé àkáǹtì síta. Kẹ́ jẹ́ ká rí bó ṣe ń lọ. Ṣé ti gbọ́? Ẹ yé ṣàtakò àwọn tó bá ń ṣe nǹkan dáadáa. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ẹ̀yin èèyàn mi, a tún pàdé. Kẹ́ enjoy weekend o. Á dẹ̀ yìí tún máa yìí ríra lẹ́yìn eléyìí. Ẹni bá ní kí n má dé òun ni mi ní dé bá. Bó ṣe wà nìyẹn. Ẹ ṣé. Ó dàbọ̀.